إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما سبحانك اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى آليت يا دوك وفم الله والصلاة فم النبي محمد صلى الله عليه وسلم أما تسواد بإذن الله تعالى بفضله ورحمته علينا من تفسير القرآن سورة الكلواني سورة البقرة Aya tiya wawa ni aya 217 Amawa balonari Eyi tiki sito lawu tiki sita nabi ni noro Olanda kujo jari waja kutenu wajari Olo ifenu ti uma kuba enitimba ni soro Olanda kumashala wala ifenu Ubunka tiya uma sopata Kono njo jari kuja kushididi Kala Allah Kala Rasuluhu Kala Sahab Sam وَيْلٌ
اللهم اجعلنا من المتطهرين، اللهم اجعلنا من المتطهرين، اللهم اجعلنا من المتطهرين وممن تحبهم يا رب العالمين. اللهم ساسي ولنا وانت اللهم بافنا وسوالي كاننا المتطهرون. لوني آياتي ياكي كجا في الدرس الماضي بيقوتي يا قوسين وني آية 217 آية هي أتوا تفور أوا صح أوا دي بيكان لقوكو في وا قوى من جنة وني أوا فوائد أوا فانيتم بني بيايا أوا فوائد الآية awon anfani tin ben bi kini ni bi aya yi awon anfani e lawa ma tun pakisi wa sini kokan loni olorun ba wa subhanahu wa ta'ala ni yasalunaka 'ani ash-shahril haram qitalin fi yasalunaka 'ani ash-shahril haram qitalin fi olwa mi ni won ma wa biri lowo re annabi sallallahu alayhi wa sallam عن الشهر الحرام هو بير نيبا اوشو ابو او اوشو ايوا قتال فيه باتاكي جولو كما جاغون نينو اوشو نا الله واني كان النبي يوسف فمو بي قل كما جاغون بي كبير Eselani kilo pe Eselani oran lani ama nkan kan buru ju yin lo bo ti jara la to Olorun wa fe ka won nkan to buru nkan mi ra lo ka fun ra wa njo na mi Olorun ba ka fun wa nu aya o ka nkan mere nkan mi lo mere nkan akoko nu e ni wasaddun an sabilillah Ọlọ́run ní kẹ máa kọdí àwọn èèyàn níbi iṣẹ́ Ọlọ́run. Ó kayọ̀ lákọ̀ọ́kọ́. Ó tún wá ní. Kẹ ṣe kìfèrí pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀gbọ́ Ọlọ́run gbọ́. Àkọ́kọ́ ni pé kẹ máa kọdí àwọn èèyàn kán máa nígbàgbọ́ sọ́lọ́run. Àbí wọ́n nígbàgbọ́ tán kẹ kọdí wọn kán máa níbi sin lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì wọ̀kú fúrún bẹ̀. Kẹ́ ẹ ṣe kìfèrí pẹ̀lú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ó di mélòó? Méjì. Ìkẹta. Bákan náà, kẹ́ ẹ máa kọdí àwọn èèyàn níbi al-masjid al-haram láti lè máa wọlé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ọlọ́run tún wá tẹ̀síwájú pé. Wà ìkọ́rọ́jù ahàlìhí min. Kẹ́tún wá máa lé àwọn ẹni tí wọ́n ní al-masjidul haram. Kẹ́tún máa lé wọn kúrò níbẹ̀. Ó di nǹkan bí ló bá ìjọba. Mẹ́rin. Ọlọ́run ní mẹ́rin ni. Akbaru indallah. Ó tóbi jùlọ lọ́dún ìmí Ọlọ́run. Ó tóbi ju kíni lọ. Ó tóbi ju kíni lọ. Kìtá lè fi dúkẹ́ mọ́lẹ̀ ń jagun ní àsìkò tó dé ìwọ̀tẹ́ ìgbọ̀n jagun. Lárúbáwá lọ́dún ara tí wọ́n kálukura ni ò tó dé. Àwọn náà ti ṣe ká jagun nínú ash-shahrul haram wọ́n ṣe ní kíni ìwọ̀ ṣùgbọ́n táwọn wá sí yẹn léwọ̀ ọmọ ń bàbàrà rẹ̀ ṣò yẹn náà làwọn sọ̀hábà wá gbé ọ̀dọ̀ ànábì pé báyìí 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 ṣé ìwọ̀ tá a sì mọ́mọ́ náà ṣé sì ń jẹ́ ìwọ̀ ọlọ́run wa establish pé kabir ẹbí kabir ló wá lò fún ẹsẹ̀ ńlá ni lóòótọ́ ó wá ka àwọn nǹkan mẹ́rẹ̀ nìyẹn ó wá láwọn yìí akbar ṣebí wọn náà ṣá masmu tabdilu nukeu kabir ní tó tóbi akọ̀bá tó ṣe kí ni albayanu wa dẹ́ ó dàbí tí wọn náà tẹ́ ẹ máa ń kọ́ nú èbó good tábà ti rí good tán kí ló tún kù better òun tún wá ní kẹta lẹ́yìn better ńkọ́ best ó yàgbé yìí good better best great tó bá ti ń tóbi jùlọ kí ni ó dì greater. Ase wa Abdullah yi to wa joku re kini greatest class wo lo wa nile we re
Music for mashallah tabarak. Great, greater, greatest. Oboji wa wa nu we un awa na wa ninu ke ula wa npe ni ismu tafdhil. Ke la ko jama. Ama albaraka tin be la ni larba wa ma fi wete de lu ka tun de na kafaru. Ni ona je sira o. Albaraka re ni larba ismu tafdhil. Ismu ma la tafdhil. Uruko ta fin gbe ola fun ikanju kalu. Oni kabir. Gbogbo awon yi un nto tobi ni won. Gbogbo to wa de bi le ki lu wa lo fun akba. Yana pe ismu tabdil. So ismu tabdil yo mo wa lori osuwon afal. Kini mo gbe o? Afal. To ba ni pe kini kan jamil. Kini tun mo jamil. O beautiful. Ayi be ko. In to wa beautiful julo kini o je? Ajman. Azim. O tobi. In to tobi julo kini o mo je? A'zam. Hasan. O da. In to da julo nko? Hasan. Albayan wa. Aqil. O ni la kai lo to amele ni la kai bi lo afal aqal e ke ke jama aqal al bayan wa de wase o fe en to fe julo nko pe ke wu ausa fadil en to lola to lola julo nko afdal suwa tolon kamere ni tan o wa ni mere ni akbaru indallah on galu to biju lese lodo ta ni lodo allah subhanahu wa ta'ala ba tolon wa so yen olon tun wa tesi waju pe wal fitnatu akbaru min al qatl olon ni bitina gan wa ju ke ma pa won eyan lo iyen ni pe ki kodi ka won muslimi o ma ma lu al masjid al haram wa saddun an sabilillah ki kodi kan ma le sese olon dada ha wa kufrun be ti se ke feri pe olon wal masjid al haram ki kodi kan wale olon ba al masjid al haram ni makka wa ikhrajihi wa ikhraju ahlihi min ke yo awon to ja wa ara le be won ah fitina le ko ba won fitina ye buru ju ke pa won lo se bi ti o sele ni bi qitalu ni ma ya ni ashar al haram ki da se me e pa won ni ai be ko bo fitina te ko ba won bi aye ni bi se sin o ju ke pa won lo so mo di eni aba pa eni agbe mi lorun re eri bu yo kan na lo se ki le ri bu ye gbogbo gbadun to ye ku gbadun laye ati se le wo re ai be ko o ju ba lo ija gbogbo en to ba pa ni o wo na eh dan wa soro ta ba pa yin nisin oku ta pa se yo wona la in fact ipe nikan lo pa un gan o le je nti o je saba bi nti o fi wo aljanna ni o le je oni saba bi nti o fi wo kini jama aljanna ni taro ya lo je se o lo bi wa ni eni e ba pa e pa nu sugbon ẹni ẹ bá kọ́bì tí nàbá tó bí fi ẹ̀sìn rẹ̀ lẹ̀ tí ó ṣe islam mọ́ kí ni òun pàdánù yẹ́sàrù dóníà ọ̀làhìn àtàyé àtàlìkí àmọ́ ẹ̀ lẹ́bàjẹ́ lólúwa mi ṣe lọ àyà pé wà ní fitina tó akẹ́bàrú mi nà lọ́kàtì fitina tẹ kó bá wọn mùsùlùmí jẹ́ ìkó ìdààmú eléyìí ó bu ó lágbára ju ọ̀rọ̀ ẹ̀ ń pààyàn ẹ̀ pààyàn tẹ́ amọ́lọ́ wa ní káwa mùsùlùmí ó pèpè ara wa o wàlá yàzá lóna yọkọ́ ti lóna kó máa ta yẹ̀rù dó kó máa ń dín ní kó máa ń ní sítátà ọ̀rọ̀ o. wàlá yàzá lóna yọkọ́ ti lóna kó máa ta yẹ̀rù dó kó máa ń dín ní kó máa ń ní sítátà ọ̀rọ̀ o. ọlọ́ni wàlá yàzá lóna yọkọ́ ti lóna kó máa ń àmọ́ wọn ní yẹ̀ wọn ní gbò tán wọn tí wọ́n fi kọ́dí yín kò níbi ojú ọ̀nà ẹ̀sìn tẹ́wà ìní sítàtà ọ̀rọ̀ ìní máa bá tán bá ní kápá àti lè ṣe bẹ́ẹ̀ tágẹ́tì wọn gan ni ẹ̀ so tágẹ́tì wọn gan ni pé wọ́n fẹ́ sọ yín dàbí wọ́n ti ṣe dà ẹni títí ẹ ti jóná ọlọ́run ní jókòó náà máa ti wà àwọn náà fẹ́ jẹ́ kẹ́yìn inú òde kẹfìrí wájú àlùbá sùhánà ọ̀hùwà tààlà gẹ́gẹ́ báwọn náà ti ṣe di ọlọ́run wá fáwọn mùsùlùmí wọn ni wàá máa ń yẹ dájé di mí ń kó máa ń dín èyí fàyẹ́ mọ̀ tí wọ́n hùwà káàfin. wàá máa ń yẹ dájé di mí ń kó máa ń dín èyí fàyẹ́ mọ̀ tí wọ́n hùwà káàfin.
ọlọ́run ni ẹ wá gbọ́ ogbo ẹnikẹ́ni tó bá wá yẹ̀rẹ̀ tẹ́dí tó ṣe rí dàkún bí ẹ̀sìn rẹ̀ nínú yín fàyẹ́mùt ó wá kú wọ́n wúwọ́ káàfì ó wá kún kẹfìrí à fa ula ika habitat a'maluhum fi dunya wal akhirah ọlọ́run náà wọ̀nyí o gbogbo iṣẹ́ tán ti ṣe láyé ó ti bàjẹ́ láyé ń bí òyìnṣẹ́ ní eré mọ́ wọn láàṣẹ kódà lálùkìyà mọ́ tí wọ́n ti ta pé ọlọ́mọ ṣe ti wá bẹ́ẹ̀ o ọlọ́run dákun gbogbo tá a bá ṣe lórí ayé wa ọlọ́mọ já ṣe rí dàgbẹ̀ ayé wa o rí dà ní pé ká wá láàṣẹ islam wọn ọlọ́run dákun mọ́ kóró ẹ̀ bá wa o kòrò ẹ̀bá wa o ọlọ́láwọn tó wá tí wọ́n bá wá ṣe rí dà tán fi ìsìláàmù lẹ́pa wọn ò sí mọ́ tán lọ́rọ̀ iṣẹ́ sì ni tí aṣẹ́ wọn fi bàjẹ́ láyé àti lálùkìyàmà ọlọ́run ni wọ́n kù lá ika àṣọ́hààmù náà ọlọ́láwọn ọmọ náà tún wá làwọn ọmọ náà wọ́n á ní wọná lásán ọlọ́run tó wá parí ọ̀rọ̀ wọn síbi pé bere ni mo ṣe nínú náà a ti wá fún wa láwọn àǹfààní bí àyà yìí a kàn mọ́mọ́ tuntun báyìí kí a lè fi pèlú àkàyè kálukú wa wálé padà a ti já mọ̀ pé látara àyà yìí anábì ni márùjọ́ alùmùsùlùmí wà márùjọ́ sọ̀hábà fi àhàdẹ anábì ni rẹ́fẹ́rẹ́nsì lójú ayé wọn a ní yẹn gan fa kíbi tí inú mọ́ pọ̀ láàrin wọn because wọ́n ti ní tọrọ bá lọ tọrọ bá bọ̀ wọn lẹ́ tán lẹ́lọ́rìn bá àti jòyè ra wá jọ́ náà pé ìyá tí ń jà wá ní zamani yìí ni ẹ̀ àwa ò lẹ́ni tó ṣe pé ẹnu rẹ̀ ká gbogbo àwa mùsùlùmí láyé lẹ́yìn pé àwa nírú yẹn nínú ìlú kọ̀ọ̀kan tá a tún wá ń wá a tún wá lólórí kan tá a máa ń gbọ́ sí lẹ́nu oníkálukú kan máa ń ṣe tiẹ̀ ni kódà pé olórí bá ní pé èèyàn tán pè lórí ìwádìí o ṣé gbogbo àlá máa ń gbọ́ sí lẹ́nu ẹ̀yẹ wọ̀rọ̀ ramadan nínú tó yẹ kẹ́nu tí wá tiẹ̀ mọ kò ní lórí o ní nàìjíríà ní sí alólórí kan ní nàìjíríà tíjọba rẹ̀ kọ́ gíláàsì pé olórí yìí rè tó bá ti kéde fún yín oní ẹsẹ́ kínní oní ẹgbà tó bá wí olórí gan ò tí ì kéde àwọn èèyàn tí wá ti ń sọ pé bí táwọn ọjọ́ táwọn ń gbà táwọn ni àgbà fún olórí náà ìwọ wá gbà fún olórí lókè ọwọ́ wá kán gbà fún wọn náà hàn nígbà fún wọn náà torí pé tí wọn náà ń ṣe nìyẹn wọn náà gbà fẹ́ ni ọlọ́run ọba gbé síbẹ̀ tí wọn náà bá gbà fẹ́ ni ọlọ́run ọba gbé síbẹ̀ kí làwọn yóò ṣe ó gbà fún wọn náà albayan wà dẹ́ ọkàn nù a tún mú àǹfààní jáde níbi àyà yìí pé àwọn sahaba radhiyallahu anhu láyà àlẹ́yìn wọn ní kàkún púpọ̀ fọ́rọ̀ ìmọ̀ wọ́n mọ̀ bèrè ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n mọ̀ bèrè wọn náà wà ìmọ̀ yẹn sàlùnà kàtà àti kàtà yẹn sàlùnà kàtà àtúntì kì í yẹn sàlùnà kàtà wọn tí wọ́n wà ìmọ̀ yẹn sọ ìlà rasulillah sallallahu alaihi wasallam tá a máa ń gbọ́ tí wọ́n wà ìmọ̀ yẹn wà kí ìlà yà rasulillah tí wọ́n gbọ́ nǹkan wọ́n mọ̀ bèrè lọ́wọ́ àdàbẹ̀ yẹn sallallahu alaihi wasallam a tún fún wa láǹfààní mẹ́ẹ̀ pé àṣà ìnáwó yóò mọ gbogbo nǹkan lórí tó bá mọ́ ni ìgbà tán béèrè àní sáré lè àárọ̀ mi kìtà lè fi olóyè kó sọ ánsà fún ra rẹ̀ bọ́tà ló fún ánsà kó olúwa mi ló pé ánsà sílẹ̀ ló máa sọ pé kìtà ló fi yí kábí yẹ nǹkan ńlá nínú tọ́ a tún fún wa ní àǹfààní pé nínú àwọn àyà yẹn bákan náà ike ìjagun nínú oṣù yìí inú tọ́lọ́wọ́n inú ta tún wá fẹ́ gbé yẹ̀wò lónìí ni pé látara àyà yìí a rí pé ìtànkì ní ẹ̀ṣẹ̀ àdùnnú tàtà fáwàtì kí ni mo pè é ẹ̀ṣẹ̀ máa ń tóbi ju ra wọn lọ kọ́kọ́ mọ̀ ná pé initially níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìtànkì ní ẹ̀ṣẹ̀ méjì ni wọn a ní àwọn a ní àwọn kaba irudunu kí la fi jọ mọ kaba irudunu a dẹ̀ ní àwọn sọ̀rọ̀ irudunu àwọn kaba irudunu ó ní àwọn èyí tó tóbi nínú ẹ̀ṣẹ̀ a dẹ̀ ní àwọn sọ̀rọ̀ irudunu àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe pé irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ẹ̀ṣẹ̀ kéékèèké wo ni wọ́n
So a sermon to be durable. Look, you are just being Muslimi to be born or bad, da, or cookbook in a kaye. So my pay in Jalis, she come as alone. In go, ah, she come as alone. I will go. Ah, Robert Dash. So you are God, Robert Dash, she come as alone, ye. Ben, na, like God, I saw our na. Be you were say, will not to my dana, will only coba, it will only coba. You know, so not on Nisa. Quran chapter 4 aya 31 Quran chapter kila pe suratul nisa aya 31 ki wona le mo pe in ta ba tin pe ni ese ogbodo sora re muslimi omo niyan tolorun oba dawa o dawa lada mo pe afi ka se ṣugbọ́n di ta ti gbọdọ̀ mọ kaba iru dunu ati sọwọ́ iru dunu bi ni pe to ba ti ẹsẹ mọ́jì o débi kaba yìí jẹ́kẹ́sẹ̀ rẹ o mọ ọmọ níbi sàbá kaba iru náà kò yẹ pọ̀ lè mọ́ níbọn bẹ́ẹ̀ kọ́ but ìwọ máa gbìyànjú pé n ti jẹ́ kaba iru yìí mo fẹ́ sá fún pé tó ba ti ẹ̀ mọ́ bára rẹ tí wọ́n gún mọ́ wò pé kò ṣe àdẹ́sẹ̀ jẹ́ o mọ́ jẹ́ pé mo sàbá torí pé kàbá ìmọ̀ ń kú báyìí wájú ọlọ́run sọ̀gọ́ ìrù tá a bá ń ṣe wò ó kódà tó ọba tọrọ istighfar tó tọrọ ọ̀túbá àwọn sí olóore kan ń bẹ tó bá kàn ti ń ṣe àwọn iṣẹ́ yẹn automatically yóò mọ̀ pa àwọn sọ̀gọ́ ìrù yẹn rẹ ọlọ́run tó wá ṣe ìlérí kan fún wa nínú alukur'an ìní ẹ̀dá ni ẹ lọ rí wọnú sọ́dọ̀ tó nìṣá ayà 31 olúwa mi ní intanibu kaba ìrọ̀mà tó nàáhùn àánú ní káfíìrù àánkùn sí ibi àtìkùn. Wa nu dakhilukum mudkhalan karima. Oluwa ni intajitani bu kaba irama tun hauna an. Oni be ba le jina. Be ba le jina. Kaba ir. Sa won eyi to tobi, eyi to tobi, eyi to tobi ma tun hauna an. Eyi to tobi ninu awon kan ta le gbodo se. Ọlọ́run ní kẹ́ bá lè jìnà sí i tí ó ṣẹlẹ̀ ni pé àkọ́kọ́ nukafiru ankum a máa kàfàrọ̀ fún yín ìyẹn ni pé a máa parẹ́ fún yín sayi atikun sori sayi ati yẹn ó ní àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké àwọn kí mo pé ẹ̀ṣẹ̀ kéékèèké sọlọ ni a ma pa àwọn ẹsẹ kéékèèké a ma ṣe kíni a ma pa rẹ lẹyìn ìgbà bá wa ń pa ẹsẹ kéékèèké yẹn rẹ ta tún máa ṣe ni pé a tún wa mú yín wọ àyàpọ́nlé lálùkìyàmọ́ ń bò la àyàpọ́nlé jẹ̀nà àlìjẹ́nà sọlọ sí ẹnu kó kàn jìnnà sí ìtótóbi inú ẹsẹ ọ ṣe zìnà ọ mutí ọ ta tẹ́tẹ́ ọ ṣàgbèrè ọ̀pààyàn ọ̀jí owó lówó ọ̀mọdégúnjalè ọ̀mọdáyàn lọ́nà gbogbo àwọn ọ̀mọsọ̀rọ̀ ẹ̀yìn gbogbo àwọn kàbáìr ẹnu mọ́ pọ̀ ń jìnnà sáwọn yẹn àwọn kéékèèké tó bá kàn ń jáwá látọwọ́ rẹ ọlọ́lá mi mojú kò fún a mọ̀ fi àwọn ẹnu mọ́ pọ̀ ó kàn jìnnà sí síná ó kàn jìnnà sọ́tí mímú pé ó lọ́wọ́ tó fi lè rọtí lọ́wọ́ ọ̀rẹ́ jìnnà pé yáyé mi ẹ̀ ní mo ti zina obìnrin ni òsínta àbí àwọn aṣẹ́wó ni òsínta ọ̀sán fún ọwọ́ mọ̀mọ́ pé èyí ní ṣe zina láyé mi èyí ní lọ́dọ̀ aṣẹ́wó èyí ní múyàwó yàwó èyí ní mọ́mọ́ tí lọ́kọ́ ọmọ tí ń bá fẹ́ èyí ń so ìyí ẹ̀ ní su lọ́kà ọlọ́run ọwọ́ jìnnà sí ogún yẹn ọ̀ṣẹ́ yahoo ọ̀kọ́wó lówó ọ̀ṣọ́gun owó ọ̀pààyàn ọ̀jalè ọlọ́run ní táàṣì fún ọ ni pé lókà fèrò à ń kọ́ ṣe yí àti àwọn nǹkan kéékèèké tẹ̀yìn náà bá wá ń ṣe á máa parẹ́ wọn ní orí kílùkù mọ́rúkọ́lá kárí ìmọ̀ á tún wá mú yín wọ àyè àpọ́nlé nínú sọ́rọ́tù nájímì kan náà ìbọn wọn sọ́rọ́tù nájímì ń bọ̀ lọ́wọ́ bó tún máa ròyìn
Olorun alladhina yajtanibuna kaba'ira al-ithmi wal fawahisha illa lamam. فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى أولئك الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم الفواحش إلا اللمم أولئك سيريا ويني توشيبي أورو يا أولو بابو أولوني أورو يا أولو جماعة awon olugbagbo ololu pa to ni walillahi ma fi samawati wa ma fil ard liyajzi alladhina asa'u bima amilu wa yajzi alladhina ahsanu bil husna walillahi ma fi samawati wa ma fil ard liyajzi alladhina asa'u bima amilu wa yajzi alladhina ahsanu Ọlọ́run kóhun lè sàwọn tó bá ṣe dáadáa náà ní ẹ̀sán rí. Àwọn òwò wá láwọn ẹni tí ń ṣe dáadáa, ọ̀yẹ́ni pí kóhun sanwọ́ lẹ́sàn àlẹ́jẹ́ náà. Àwọn òwò wá láwọn tí ń ṣe dáadáa, alábí na yẹ̀jìjẹ́ ní bú na kàbá ìrọ̀lẹ̀ ìfìmí wà lè fa wà ṣíṣà ìlàlámàmù. Ọlọ́run láwọn ẹni tó ṣe pé wọ́n mọ̀ jìnà sí àwọn kàbá ìrọ̀lẹ̀ ìfìmí. Àwọn tó tóbi nínú àwọn ẹsẹ̀ wọlifawahish àwọn àbàjẹ́ ìbàjẹ́ à ń ṣe sí náà àmúti gbogbo àwọn yóò mọ̀ jìnà sínú àwọn ẹsẹ̀ yẹn ìlàlámàm ọlọ́run ní tán lè rí bí bọ́m̀bẹ́ ó ní àlámàm àlámàm tó ṣe pé a ti dá ọmọ nìyàn òwúrọ̀ gbọ́n dá sí kó mọ́ dárú àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ òwúrọ̀ gbọ́n dá sí kínní kan bẹ gbogbo olùgbàgbọ́ òdodo kò sí mo jẹ́ ni ọlọ́run mo jẹ́ kínní kan mo jẹ́ àfà mo jẹ́ ábìdí mo jẹ́ gbogbo tó bá lè wò ó jẹ́ n tó ń pè ní àlámàm ọ̀ lè múlé mọ́bẹ̀. lọ́lọ́ náà ṣe yọ́ lẹ̀ pé kò sí bẹ́ẹ̀ ni eré ṣe lè jẹ́ ni eré tó ńlá àlámàm kí ni àlámàm àlámàm lẹ́sẹ̀ àwọn nǹkan tó ṣe kó ti so mọ́ wa lẹ́mìí ní tí wọ́n gan kò wú ẹ̀kọ́ mọ́ ṣe mọ́ àmọ́ ọkàn tó mọ̀dẹ̀tì ní ìní máa ṣe báyìí máa wọ̀ mọ̀dẹ̀tì ní ìní máa sọ̀rọ̀ báyìí máa wọ̀ tó yẹ pé ọkàn lose control mọ̀dẹ̀tì ní. àwọn akẹ́kọ̀ọ́ ìwádìí jáwọn kaba ìlú dùnú ọlọ́run ní ìnà rọ̀bákà wá sí olùmọ̀kù fẹ́ràn. ọlọ́run lẹ́mi ọlọ́run ọba mo gbààyè níbi àforíjìn àhẹ ọ̀rọ̀ lámàm ìtumọ̀ ẹ̀ ni pé fún àrùn òdùnnú pé àwọn lámàmù yẹn olúwa yóò mọ forí rẹ̀ jù wá yóò mọ forí rẹ̀ jù wá yóò mọ forí rẹ̀ jù wá ó wáyé ká mọ̀ pé kẹ́lí mọ̀ pé ẹ̀rọ gbọ́dá sí húwà àlámù bíkùn òun tábà níta ló mọ̀ yín jù èmi ọlọ́run mọ̀ yín jù wọ́n níta ló mọ̀ wá ó ní kíni òun ló mọ̀ wá ó níbi tó ń mọ̀ wá dé ìdí àyìnṣá àkún mínal ardi wa ìdí àǹtùm àjínnàtùn fi ìbùtúni ọmọhàtùkùn fi ìbùtúni ọmọhàtùkùn ọlọ́lẹ́bí ọlọ́run ọba ti ń mọ̀ yín bọ̀ ìdí àyìnṣá àkún mínal ardi iná tí ọlọ́run ọba ti ń kírètì yín tí ti ń mú yín jáde láti inú ilẹ̀ inú iyẹ̀pẹ̀ bàbá ńlá bàbá iyẹ̀pẹ̀ láfidá wa ìdí àǹtùm àjínnàtùn fi ìbùtúni ọmọhàtùkùn ọlọ́lẹ́bí ọlọ́run ọba tún mọ̀ yín títí mo mọ̀ yín délédédé mo mọ̀ yín jọ́tẹ̀ ń bẹ ní àjínnà kílógbé wàl àjínnà tó jámù jẹ̀nìín jẹ̀nìínù tá ń pè ní jẹ̀nìínù ní oyún onú kí la pé jẹ̀nìín ọlọ́run ní jọ́tẹ̀ ń bẹ lóyún onú èmi ọlọ́run mọ̀ yín mo ti mọ jẹ́ fẹ́ jẹ́ mo ti mọ jẹ́ padà jẹ́ mo mọ jẹ́ ẹwà kẹ́ tó jẹ́ ń tẹ́ gbà tẹ́ wà ń lóyún tẹ́ bá kó yín lóyún tẹ́ padà jẹ́ mo tún mọ̀ lẹ́yìn ikú ikílẹ̀ padà jẹ́ mo lẹ́ padà ń lọ́ ọlọ́run ọba ti mọ gbogbo ẹ̀ wà ìdá ń tún àjínná tún fi ìbò tó ní ọmọ àtìkù ọlọ́run ìbàlá tó sá kú ẹ má fọra yín mọ́ mi mo mọ̀ yín jù má fọra ẹ mọ́ ẹgbẹ́ àdúgbò lọ́dọ̀ ọlọ́run ìwà tábẹ́rù èmi ọlọ́run nínú yín èmi mo mọ̀ ẹni ó bẹ̀rù ọlọ́run ta ló gbọ́dọ̀ mọ̀ torí pé àtẹ́kọ̀ọ́ wa ibi ìbẹ̀rù ọlọ́run ọba wà ibi ọkàn ni kì í ṣe bí ìmúra
ami yan jo mura bi eni olohun ise isuro si be lo de se yo mura bi afa o wi lawa ni o ninu gba yo se gba ki yo si be lo de robu o si mura bi afa so imura ko ami yan jo wajil baba to woni cup ti o wo gbogbo e awon ile ni book kan tin be nta ni se won se muslimi gan won si mura bi ni cup won wa lo bi tan tin gbogbo won wa ma fa siga won wa ya photo ara won wa gbo so internet bi ya awon ile ana ti e mo gbogbo ana mo mu sha sha bi si si na pe yi tan mo fi bi ke bayi tan fi mo fa bayi Shisha, what's your money? Tell me, woman. Buy it in law. I want in the cup. Why have you worked on internet? When I have a little bit of Shisha. Oh, you want to say, Elia. I'm going to bell on the TikTok missing. You moko, why you be on a bad by now? Ava, I want a new group. I'm a little bit of a loss. So they won't joke it down before getting you. Ti won ma ti won drive ti ko ma drive na ti won ma play oni ti won ma se bi pe ah awon la won wa nu aye kini kan bi kan imete ba compete se to di pa awon yan ti so pe yen le a pe ya boju yin dudu pe wa ninu ile se yen le bi prove pe yin na laju miski ikana lo si waju bi pasuma ni ko ni lorun mo bi orin yen bi orin pasuma yin tan se ko ba be to mu jo gidi awon okunrin tan be be gan won a joto ikaga ti wa carry the way o kan wo ni pe ah ele a lojo to bayi o ra fi ni cup attaqwa laysa bil libas ya akhi fillah ibe ro lowo bayi se bi mura ko da ke se bi won jo ni wasi afa oni wasi mi te yin mo lo ni wasi laye afa a banu ja na malaki ama ko da ko mo se ti wa be o se o mo be ni hala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa so yin kan ko se trust pe in bi mura imura ko atakwa ahuna okan lo wa bo se be ronlo to yen okan yen ni ti be ronlo ba joku nbe oni o mo dari emi e ni o mo dari are so pe to ba we debisi na bayi e yo ko mo je ni pe ah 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 o ti be ma se logan ah o dide e le se kini e ro mo ba oni to ro mo be ru pe ye se ni ku be he se ma ka mo be he bo wo lowo ba se mistake ra sinu akase ba ra se mi ebe lo mo gbon ni eh tawo ah okan ni oni bale tan pe ni beru olohun gan nu atakwa ahuna apare re na wa ni o mo be ni bi ara re iyi o ni o mo je isi fa won ta mo pa do pe awa ta kiru yi gan adade tan kiru igbe nu le so hun e wo kan ti wa gan mo ju tin lo wa ti beru olohun ba okan lo wa ah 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 wa wa ko yo ni so ori ti beru olohun ba ti wa lokan yo mo han ninu ise owo Allah so nwa alqur'ani igbe ki gbogbo obirin wa kullil mu'minati yaghudduna min abisari wa yafaduna furuja wa la yubdina zinatahunna illa Allah wa qawati wa gbodo sirale fun iwo wa ni wo beru Olorun wa wa sirale o beru renu won to ba beru ti beru Olorun o gbe odin ni pe eru o mo bo pe ye ti ma lo ku lai ti ma lai ma bo ihun to Olorun ni abo I know hijab to Olorun apere po beru Olorun ni iko Olorun o beru Olorun lo fa Oloni oh be to gbito ba beru odo ani awon ta kirun ga dada awon tin kiro okuro ni o a beru lo ta awon tin kiro okuro ni o bo to ba beru olorun ni o mo ki to re wo mo ba o pe he tin ba kirun ki mo be so fo olorun iwo na wo odo ko ka lo legbe wa nbe won si pariwo allahu akbar allahu akbar o se ri ba ti pe ko na npe ra so beru renu eh dawo mo jama a je fun alapojuwe iwọ náà tọ iwọ tọ mọ ń pèrun tọ yẹ dìde yẹn fún ọ lápẹjù tọ fún mọ pọ bẹrù ọlọrun ni ọjọ kó kalẹ lẹnu ọ̀nà ilé rẹ ọmọ rẹ kan wà ń bẹ lẹgbẹ kan ti ń ṣeré ọ wá fẹ mú fóònù rẹ nulé fóònù rẹ rìn jì nínú ilé àbí kankan ọsáàdì láti mú kankan nulé lápẹjù ẹni o ọ wá ń pè ọmọ tí ń ṣeré lọwọ abdullah ọfẹ ní kó lọwọ rẹ bá mú fóònù ọ sì jókòó o wa pariwo abdullah igba se ni lo abdullah o ko se do lo abdullah o ti e wo bi o wa abdullah o ti e boju eyin dakun iru omo be ti lo ba bi odan ki lo se bu ha o fe na pa so we to ma so fun ni ah imi wa n pi o o se kini ah o ta wa so fun pe ah so loke mi leyin orun ni o ma pe ah ayabo ko o o tun ni ah
oh ti e wa ni beru kankan ni abi to ma ka so mo lorun kan walillahi limathalul a'la akoju olorun ba lo ka julo awon an peru pe allahu akbar allahu akbar olorun ni ki ohun iwo wa nta re si ya olorun ta o nta gari ati bisikiti pelu kulikuli o wa de on taja lowo ah o to amo to fo ni imi ko taja lowo o kan joko di oja ireti ta ni o ara oja the funniest ni pe ibi o joko si ti ireti ta ni o raja won bi perun a bi sadu ala wa bi se alalwa ayan na bila iri joko na lo wa customer kan ke wa o won bi se ikoma customer kan ke wa o a bi kirun tan eni kan ke wa o asalamu eni kan ke wa o da ti kirun tele yin wa kati kan na to wa ba ara biscuit tenera خسرت الدنيا والاخره so iberu olohun iberu olohun okan lo wa sahih be amo kan to wa yen yo mo wa reflect ninu kini ini se owo wa eno beru olohun to ba ku ko se zina bayi ah yo se kini ah yo ranti kora to ba wa eventually se tun wa gbo to do a so fo pe ke se polugbagbo olodun o le se lohun yo mo se lohun but ko try as much as possible ko jina si kaba irodun so ni to lu beru olohun ba to wa de po wa eventually se sina sori eyo kan to se un eri okan ti o mo je lori e gbogbo do to ba tin ran ti bayi mi yo mo ga ni pe eh se si bolon dada bayi se si bolon na ba ni kilo ti o se sina o mo ijo ti mo se ni o se laaro se losan se lale oh ti eri oh ti eri ro pe nikan ko bi o oh riro so ko si beru olohun lo kare to ba ni bi nkan mi wa ti wona wa mo beru olohun ba be to o beru olohun ni bi yi un but o beru olohun ni bi kini ni bi eleyi olohun da ko ma sa training kan wa si idire olugbagbo ododo lori sise lori ara re la fi ni ese anikaba ir adani kini sagai so gbogbo wa godo wa gbiyanju ka sapa ka satan yi tan pe lawon kaba iru dunu ba won la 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 nu ese ka ma de ye so lawon kekeke ani enu mo po de di nla yo mo pa kekeke re one adabu wa muhammad sallallahu alaihi wasallam oni apeju irun wakati ma ra anu tan ki e apeju irun wakati ma ra anu tan ki anabi la apeju re o da gege bi akirimadu swimming pool akirimadu tin be ni waju ile enikokan ninu yin ma wo mo kole mi tan mo wa se swimming pool si waju ile abi seyin ile abi segbe ile abi sinu ile wona kan ti e o sibe inu swimming pool anabi ni ke wa ma wa swim nibe 5 times daily mo ji lara bo bo sinu swimming pool mo swim lo for a few minutes mo jade pada o to de bi after 5-6 hours mo tun bo sibe mo tun swim lo mo tun jade mo tun swim lo mo wa gbo e 5 times daily anabi ni ayyabuka min darani she anabi ni ru eniye nje do ti kankan le ku lara re mo ngbo wona da mo ti bi awon sahaba ndona nje ni yo ni do ti lara yẹn tún wá bí ọ ní mi tí wọn ṣàwà lásìkò yìí ìjẹrù ẹni ò nílé níbọdí odò lára ọdáhùn wọn ẹmí ló níwẹ lójúmọ anábì ní bíi wákàtí má dàánú ṣe rí ni ẹ gbogbo ẹni tó bá ti ń kí lójoojúmọ ọlọrun máa ń fi irun yẹn fọ wọn kúrò níbi àwọn ẹsẹ kéèké láfi ní téèyàn bá ti jìnnà sẹsẹ ńlá sórí àwọn kéèkéèké hùn àwọn ṣé olórí tó bá ń ṣe á máa parẹ oṣù ọmọrọ kọtán ọtún wọn arúgbó kan pẹlú ògùn ọlọrun yìí tún ṣe mí bíi a ní oṣù mẹta mẹrin márùn mẹfà ọtí gbọ́ kára rẹ síbẹ̀ bẹ́ẹ̀ oṣù ìmúratán ramadana yìí ọtún ní ramadana tí ń bọ̀ yìí tún ṣe ọmọrọ mi ọkínu jùmọ̀ àtàn ní jùmọ̀ yìí ọtún retí pé jùmọ̀ tó tún bọ̀ ọṣẹ kínní ọtún kí mi ọgbà rẹ ramadana tán bá ti gbà tán tí èjì oṣù kan lọ yìí oṣù kan gírígé báyìí olùwádàkùn gbà lọ́wọ́ wa o ọlọ́dàkùn gbà lọ́wọ́ wa o gbogbo gbẹjú tó ní kálukú wá sí ní ramadan ọ̀nà dàkún gbà o èyí tá a fara sí ọlọ́run gbà o èyí tá a fi gbìyànjú sí ọlọ́run gbà o gbogbo ẹni tó fowó rẹ̀ sí ọlọ́run sábà gbà lọ́wọ́ wọn. tẹ́ ramadan ó dé ọgbà ọtún wá ń ro kan pé ramadan mi-ín tún bọ̀ ẹ̀ tún jọ sí kí ni ẹ̀ jọ gbà
o si ni ru okan yen anabi ni to ba tin se awon se yen to ba gba ramadan tan to re ti ramadan mi awon ese kekeke to ba se laarin ramadan mi le si next ramadan ramadan mejeji o si be wipe way off o se omura tan o tun re ti pe losu bayi lodun bayi ni to se omura mi laarin omura mejeji awon ese kekeke o bo pare oki juma tan o tun re ti bo tun ki juma mi laarin juma mejeji ese to ba se me kekeke yo pare oki run kan tan o tun re ti irun mi laarin irun mejeji ese kekeke to ba se yo se kini yo pare dakun anfani ti wa ba anfani o wa anfani nla ni ama sharutu e ni pe in tajtanibu kabahira ma tunahuna an nukaffiru ankum sayiatikum wa nudkhilukum mudkhalan bakana alladhina yajtanibuna kaba'ira al-ithma wal fawahisha illa al-lama olo masa sinu on feni kokan ata ki ka jina sese nla nu ki wa lese nla ki lese kekere lati da ese nla nla ta gbodo jina simo awon kan nu awon ni mimo ni ese nla o maaduda ni won won lo nka ki lo nka won wawo awon kan ni meje ki lo nka won awon kan ni 70 ki lo nka won awon kan ni 700 7 sa kuwo ni bi onka yin awon to ma pe lo nka yi won ba ti wa pe meje o wa ma wa eri wa fun kokan to ba pe 70 won ma wa eri wa fun eyo kokan 700 o wa wa eri wa fun eyo kokan awon mi nu awon alfa ninu awon ni mimo wọ́n ni a intanke ni kaba irudunu kì í ṣe màdúdà o kí ni wọ́n pe wọ́n ni kì í ṣe màdúdà kì í ṣe ntúlónka wàlàkínàhàlmàdúdà takọ́kọ́ máa bìláyé ẹ̀kẹ́jì yìí nìsín máa bìláyé wọ́n ni wàlàkínàhàlmàdúdà wọ́n ni tíjẹ́ kaba irudunu ó ní àwọn ẹ̀sìn tí sẹ̀rí àbá ti gbé hadùlé imma fi duniya wa imma fil akhirah gbogbo ese ti sharia ba ti gbe ijiya kale ni lori bi eni ba se kini yo jeru ya bayi laye ese nla ni eni ba se du kini yo jeru ya bayi lale kiyama ki lo na ese nla ni toy ki la fi wa mo awon ese ti sharia gbe ijiya le awon bere si ni fun wa lawon nkan orisirisi awon kan ni kullu dhanbin lu'ina fa'iluhu fa huwa kabira gbogbo ese tolorun ba ti se bile eni to ba se ese nla ni to ba ti ni la'anallahu man fa'ala kadha wa kadha o ti di ese nla kullu dhanbin lu'ina fa'iluhu fa huwa kabira awon mi na walfa woni kullu dhanbin fihi haddun fi dunya fa huwa kabira gbogbo ese tan ba ti leni to ba se ko jeru ya bayi abiru ya bayi abiru ya bayi o jiri kini jama o si dese nla eni o se zina pelu omoge tohun naa di omoge kini jiya won 80 bilala ayo eko a si na wọn gbangba a si ni kaanu wọn ta ba na wọn ẹni tí ó alẹ́jẹ ẹnìkan kó ṣe zina allegation tó wá lọ alẹ́ tó fi alẹ́jẹ nìyẹn wọn pé mẹ́rin tí wọ́n jọ lé alẹ́jẹ ẹni náà papọ̀ ó ti di kọ́dù sọmọtúmọ̀ rẹ ọ̀rọ̀ àwọn èèyàn tó ń ṣe zina ọ̀rí wọn confam pé nǹkan wọ inú nǹkan ìwọ wa bọ́ ta pé mo ṣe ra bàbá táyé ìgbẹ́lú àǹtí sílífà wọ́n ń ṣe ìsìná wọ́n ń bára wọn kódà mo rí tí nǹkan ń wọ inú nǹkan ká tó gbà lọ́wọ́ rẹ̀ hátà àti àmì arúgbà àti ṣùhádà ẹ gbọ́dọ̀ pé mẹ́rin tẹ́ witness that act gaga so bí wọ́n ti rí o inú ṣẹ̀rí àkótọ́ sí ẹlẹ́nu kọ́ wí bọ́ta tọba wọn kó wá wú ọpọ sáfẹ sọ kínní pọlìmọpọ náà ni wọn wà lọ wá èèyàn mẹta mi fúnra rẹ wọn wà pọ ẹyìn mẹrin yóò wájọ lọ báyìí ẹjọ wa máa yọjú ẹ wájọ rí confam
bawo sharia o tani keji ba wa tori yes nkan wonu kan iketa wa ori nkan wonu kan igba tani ke rin o fi de won ti dide ko lori ara won be wa relax lowo bo o na wa ri pe won laagun koda o si ri ato lara okunrin ti o ti clean ni nkan omokunrin re so pe kini o ti indicate pe o se nkan tan ni ninu sharia ko to seyin mere ni ke jade pe munisina awo ko to si lenu ke jade pe mu kini e munisina tori e pe melo to ba ni but awa mete ta ri confirm but eni ke eni ko actually react yen but o definitely ri kini je definitely actually iya lo je pe ti ri o egberun si sem ko wa si life o ke wa ora kan ah ah assalamu alaikum ah eri wa ka won gan mo pe eri a o ke wa pe ati okunrin ati obinrin ke ma si wa si fun won ko si life mi yi o e jo mo pa ri yin ami na ma fa eri wa mo so ni to ba vota to n ba deny pa won se nkan kan yi ti se ri ofin ni amo iwo la mo ori wo lo te lofin yi won ni wa o pe se ri ati wa make it difficult you difficult torin to easy ka won yen ma paro re mara won ogbo omi eniyan ta ti dano ko fe be ni ke ti loruko jenjo ti o ba ja so easily elu ba kan ni to kan o kan lo lasa pelu obi ni eh eh ko ko ni mi o ti mara won so na ti nbo ah omo ni yan so lo mo mo o gbegi le awon kan yen ko le fi protect your honor personality gbo wa ma ye pe omo ni yan nbo la wa lo ni ti a ba wa ri yan kan to wa bo ta to pari o sina meni kan te ni ba so pe ah nbo te pe meni ba o abe image le bo ta te pe meni ta ni e pe awon mere irin o awon gangan abi image je so won ni kan wa ni eyin na ni melo 80 strokes of bulala le je tara 80 o tumo si pe ase ka mo aleje awon eyan pelu sina ke bi ro tun min kaba in duro ese nla ni o le kini wa ya se ni elomi wa wa fa wa wa fo ni sina eh o ka mo be o ni bi ti tin se to ba ni se pe merin te ri o le si wa si fun to ba mo kejo mo se nkoro to ba ile porta wiwe awon isu po la be bi ta ro awon yo ama ka sari ya ka ka fi shi da bindesha ka li desha lamu anti wa so gugu e se kullu dhanbin fihi haddun fi dunya fa huwa kabiratun min al kabair wa kullu dhanbin fihi wa'idun fi al akhirah gugu e se tan ba tin ni eni ba se yo je ya bai bai lal qiyama fa huwa kabira e se lalu na ila ku jama e se lalu tan ba tin ni ba desha ba yo wona ẹni máa dẹ́sẹ̀ báyìí ọlọ́run ní bá sọ̀rọ̀ láàkì àmọ́ ọlọ́run ní fọ́ọ́mọ́ ọlọ́run tún bí ẹlẹ́ tẹ́lẹ̀ ló jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá ni ẹni máa dẹ́sẹ̀ báyìí ó ṣe gbélé nínú náà ẹ̀ṣẹ̀ ńlá ni gbogbo ẹ̀ṣẹ̀ tí yóò bá ti attracti ìjìyà láàkì àmọ́ kí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá ni gbogbo irú àwọn ẹ̀ṣẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀ wọ́n wá sọ́ra rẹ̀ ṣé kí ni jọmọ́ sọ́ra rẹ̀ àwọn mínú àwọn àlùfá alẹ́mọ̀ṣẹ́ kìí sábẹ̀ tẹ̀mí ràhìmá ọlá ọ̀nà ni gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tán bá ti ní ìbínú ọlọ́run ọbọ̀ bá yẹn bẹ́ abọ́lọ́run ó bínú sí yẹn bẹ́ àbíyàn jí àyípa ẹ̀ láyé àbíyàn ya tàlìkì àmọ́ àbí nẹ́fù yú iman àbí wọ́n ní ẹni tó bá ṣe nǹkan báyìí kìí ṣolùgbàgbọ́ òdodo àbá ní ẹni bá ṣe nǹkan báyìí ànábì ló ń bọ́ pábọ́sẹ̀ nílùú ara irú ẹni bẹ́ẹ̀ gbogbo irú àwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kí ni jọmọ́ tàbí yẹn gbogbo ẹsẹ tí ò bá ti wá ní pẹ́ sọ specific ìjìyà lílórí tàbí ìrọ̀tún sọ̀rọ̀ ìrọ̀tún mínú sọ̀rọ̀ ilé ìdùnnú àwọn sọ̀rọ̀ ilé ìdùnnú bí làwọn yìí ó yà bí òye àwọn ẹsẹ kéékèèké nìyẹn àmọ́ àwọn kéékèèké yẹn náà gbọ́ yín o bá ṣe ní kéékèèké pé ìrún ó máa parẹ́ àwẹ́ ó máa parẹ́ kíní kò máa parẹ́ kìí ṣe pọ́wọ́ a máa dún nímọ̀ o torí pé láàṣọ yìí rọta máa àlìsítìmọ̀rọ̀ wà láàkẹ́bí rọta máa tàwà ṣọdẹ́sẹ̀ kéékèèké níjọ́ tó bá ti ń dún nímọ̀ tó ń ṣe kọ́ntínúọ́slì
yoku ni kekere kini yodi yodi la wala kabira taba tauba esella injo to ba ti tuba ku ni nu na unu to do mi al bayan wa ne to ta ni ese kan kekere ni bi o tun calculate kan ko ke awon ese kan wa lo to ti o si ti a be re ri fun okay abi awon yen bi a la yiun na to ba kan ti jawa fun won le kan ma tun wo gbeyanju ko tun ma waye mo saghira ni in saghairi abdulu sugba e je to ba tin di eni ba se bayi ko si lara wa ese nla ni o anabi sallallahu alaihi wasallam oni man ghashana ese nla ni an ghash ole ni keni to ba ni dawa ki se kini jama ki so ma leyin wa ma ese nla ni ma gbe lo anabi ni la la yu'minu ahadukum hatta yuhibba li akhi ma yuhibbu li nafsi ule nikan nu yo ti dolugbagbo azana fi iman afigba to ba to fe fun omo iya re iru nkan to fe fun are ese nla ni niyan ese nla ni anabi ni man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jara ule nikan to ba lu ngolo po to ba le ki amugo ko ya ma pon ni bore ni ko ma ko ki ni jama ni bore ijo te yan ba ti wa n fara ni nebo aladugo re ile re nbe waju abile re nbe legbe abile re nbe legbe osi abile re nbe leyin o wa n fara ni boya tv ni won wo lo wa loud voice oke lo wa disturb ninu ile abi o ni lo ngbo abi ayo sa lo sa mo mo fi kini kan mo fi na aladugo lara abi won se kini kan nu ile ti e orun re to ba po ta bayi gbogbo adugo gbadun mo o wa ni tori pe won se kini kan o wa ni se ti enu o wa fi ni aladugo lara ah ese nla ni o ma ni aladugo re lara o ah aladugo o mo tun ja aladugo ni annabi muhammad sallallahu alaihi wasallam oni ma zala jibril yusini bil jar hatta dhanantu annahu sayawrithu annabi ni gba ti jibril n ba mi soro aladugo tin ba mi soro aladugo tin ba mi soro aladugo mo at a point mo feel pe abi jibril o pada so pe aladugo ti da gege bi eje wa to le je ni mo ogun wa ni aladugo e to sumo ju ni e ogbodo da aladugo wọ́n dín yẹn búnú àdúgbò rẹ̀ tó ń dán tó bá ti ń fara ní aládùúgbò ẹ̀sẹ̀ ńlá ọ̀rẹ́ ńlá lọ ń dá sílẹ̀ rẹ lọ́rùn wọ́n fara ní aládùúgbò rẹ̀ o má fi nǹkan dunnú tiẹ̀ ní tí wọ́n máa fi yọ̀ má máa fi ní wọ́n lára aládùúgbò lùbáyà lùwà rẹ̀ ní tí wọ́n fẹ́ máa fi yọ̀ yẹn má fi ṣe kí ni jọmọ́ má fi ní wọ́n lára nínú àdúgbò má fi tiẹ̀ ní ẹnikẹ́kẹ́ نبي حديثك عن نبوة محمد صلى الله عليه وسلم النبي والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن كان نبي مبورا لو يورو النبي والله لا يؤمن ودي مفلو مبورا اني مبي سورا ني يوني غباغو والله لا يؤمن مفلو مبورا اني مبي سورا ني غباغو ري اوبي والله لا يؤمن اني مبي سورا ري كو ينجو نبي غباغو اني تاني قالوا من يا رسول الله وني يا نبي من يا رسول الله talẹni ohun ìròyìn ṣe ọlọ́wọ́ bá anábì ni alẹ́bì láyá àmànújá wòó bá wa ikọ̀ ẹni táwọn aládùúgbò rẹ̀ ò fọkànbalẹ̀ lórí pé kò lè ṣàwọn ṣùtà tó ń gbénú àdúgbò táwọn aládùúgbò wa ń bẹ̀rù rẹ̀ kan máa rí ọ nídìí pé ẹ kò sí tí ò lè ṣe fáwọn eléyìí bú ni ọ kan aládùúgbò rẹ̀ máa bẹ̀rù rẹ̀ pé ẹ bó ti wà ọ̀rọ̀ ẹnu rẹ̀ àfà kìnnì kan ni ó sì yàn gidi ni ẹ̀ alimu omi ni yóò omi nu já arúhu bá wà ẹ̀kọ́ ẹ̀dá bá pè lólùgbàgbò òdodo àwọn aládùúgbò ọkàn wọn ò balẹ̀ lórí ẹ̀ tó bá ti ń gbàdùgbò wọn à ní máa rí ní rí ẹni tó lè ní àwọn ní ara ẹ wá lọ rí wu ẹlòmíì ọ wá lọ gbá súnà ọlọ́run ṣe islam ọlọ́run ṣe súnà nàbí sallallahu alaihi wasallam àwọn aládùúgbò rẹ wàá rí ọ léèyàn rí àwọn aládùúgbò rẹ wọn fíìlì dáadáa lára rẹ gbogbo ọdún aládùúgbò rẹ ó bá máa sọ̀rọ̀ rẹ báyìí wọn rí dáadáa lára rẹ rí aburú náà ni kí ló máa rí jama ọyẹ ṣe yan rí jama afa ọyẹ ṣe yan rí ẹlòmíì ó da ẹ bá dé ìlú kejì ó da ń bẹ ìlú kẹta kí ló ṣe ó da ń bẹ ìlú kẹrin bọ́nú àdúgbò rẹ wọ́n àmọ́ kí n gbàdúgbò gan kò sá kò sáfa ní fún wọn bẹ̀
gbogbo awon anfani to ye ki awon aladugbo re ki won ma je lara re itani gbe lo o ogbo ye o n gbadugbo ni si o wa ni bola wa yi e wo loja la wa yi o wa n gbe wo loja gbogbo bere loja e wo loja yi ti wa tobi to anfani re awari ma si lo lo ma si ni olohun sanu re awari àwọn ọlọ́gbùn àwọn náà ṣe kíni wọn ará àǹfààní rẹ̀ àwọn lúkọ́sì wọn ará àǹfààní rẹ̀ àwọn ẹnájì àbílẹ̀ pọ̀ náà sàlẹ̀ pẹ̀lú wọn rí àwọn ń kúrò rẹ̀ pé gbogbo ògìjó àwọn ọmọ ìròyìn rẹ̀ gan lógìjó pé àfáyẹ ṣe dá gan alájìyẹ alájàyẹ ọ̀ gbádùn kò dájú kọ gbádùn bí àṣà kan náà kò dájú pé kí ni jẹ mọ́ kò dájú kọ gbádùn ọgbádùn wọ́n sọ bá gbádùn ni kó tó dipọ́ mọ kó nǹkan lọ́ta kọ́kọ́ mọ̀ bọ́ àdúgbò náà yára àǹfààní rẹ̀ ládùúgbò ṣàǹfààní fún wa ládùúgbò wọ́n ìwà tí bí ìjásíbì kan níṣẹ́ tá nábì bá lè establish ọ̀rọ̀ aládùúgbò fún wa tó tó báyìí dákun bó wá lọ́rọ̀ àwọn ẹbí wa ìwọ ọlọ́run wá gbàdúrà rẹ tán àwọn àbúrò rẹ àwọn ẹ̀gbọ́n rẹ àwọn àǹtí rẹ àwọn bọ́dà rẹ gbogbo wa rí wọn ará àǹfààní rẹ ọláì ọláì nǹkan sí ọ ó láìkìlì bóyá ọrẹ mi sọ fún ọ pé nǹkan sí ọ kí ló láti lọ́wọ́ láti bọ̀ ni pé ìmọ̀ ṣàìdá fàládùúgbò kàbí rọ́tún mìín kàbá kìrìtò àwọn ẹ̀sẹ̀ láńláńlá so ali muslim ẹni tó bá fẹ́ jẹ́ mùsùlùmí òdodo yóò mọ gbìyànjú as much as possible láti lè jìnà sí kàbá irú àdúrà látara aya àtàwọn kàyí náà a tún wá mú kankan níbi aya ẹ ìpè àwọn kàbá irú zunubi tá n sọ yìí náà àwọn náà tún jura wọn lọ wọn ṣe kí mo gbé wọn jura wọn lọ mọ wà tọ́lọ̀ sọ fún wa bí aya ẹ̀ ọlọ́run ni yẹsẹ̀ alúnaka anisharilharọ́ kìtàlín kí ọlọ́run wá wí kúl kìtàlín fi yí kabir ṣe pé ẹ̀ṣẹ́ ńlá ni ayé ẹ̀kọ́ ó wá ka àwọn wasọ́dọ̀ ansabilila walmazilharọ́ wa ikhraj ahlimin wa kufurun mi walmazilharọ́ wa ikhraj ahlimin ó wá ní akbar iye láàfin mọ̀ pé àwọn kàbá irú zùnú wọn jùra wọn lọ ọlọ́ni kìtàlù fi hì kàbíyà ká mọ̀ jà nínú àṣàrò làárọ̀ ọlọ́ni lẹ́sẹ̀ lánàá ó wá ka àwọn nǹkan mẹ́rin mi ó láwọn yẹ akbar ayé ẹ̀kọ́ ibi yìí ni ẹ̀ṣẹ̀ sọrí tọ́lọ̀ bá tí wọ́n fẹ̀sẹ̀ kan ṣàdánwò fún ọ tó jẹ́ kó rí ìrìn pín bẹ́ẹ̀ náà ìyẹn tún máa ń fi rí pípé ṣe rí ibú ọ̀gbọ́ orí ibú lọ́bẹ̀ ṣe tún yá rẹ̀ ní brain níbi kí ni níbi orí ibú ẹ̀wẹ́ tọ́ ọ̀fẹ́ sórí ibú o àmọ́ jẹ́ kó orí ibú ni ó mọ ní jẹ́ fún ọlápẹ̀jù ìjì ìwé tọ́ bá ti fẹ́ ṣe ìsìn náà nìsín kí lọ́bẹ̀ ṣe o ọ̀fẹ́ ṣe rí ibú lọ́bẹ̀ ṣe ìwọ náà sì mọ̀ fún ara rẹ̀ tá ìrí burúkú lọ́bẹ̀ ṣe pẹ̀lú ọ̀fẹ́ lọ́rí báyàwó ìyàwó ní nǹkan pọ̀ ìrí burúkú ni ó wá fẹ́ ṣe rí bùn fìlàkàì ṣe kú omú àdúgbò yíyanyan wọn lọ gbogbo abẹ́kúta kọ́lọ́ ní ṣe kí ni lè ṣe rí bùn rẹ lábẹ́kúta ọ̀fẹ́ mọ wá ní díẹ̀díẹ̀ mọ ṣe bí mùwé mọ́jú kọjá lótó ọba ti ń dé sí máa wá àgbákò rẹ ti ń dé kan o torí pé èyí tó burúkú jù nínú à ń báyàwó níyàwó ṣe zìnà òun ni kọ́ ọmọ lọ́ọ̀rẹ́ ṣe zìnà bí halil láti jáàjì òun ni kọ́ ọmọ ìyàwó níbọ̀ rẹ kọ́ sì tún máa kì í mọ́lẹ̀ àìrí burúkú tó ju ẹni burúkú lọ ni sọ̀rọ̀ káwọn yìí máa ń fi kíní òṣè fàájì ní sí asàbùbà sọ láwọn tó aláàfin àwọn tí ń gbélé face me and face you
tori nature tan fi ko awon leyan na ka awon yen to le free ko bi kan ma bara awon nkan ko anu olorun wona wu ile ife ko ninu yaro ko re ko de roro nikan mo ya lai won kan kan sabe lo si pan kale ile ina ko ninu yara pelo lodo yawo ti e na ohun na roro nikan mo di ohun na si bota awa tu pari lenu ona baluwe tani o koko wole tani o wole sigeji ya akhi iyan ni gbogbo wa o ni nto feel ti o ba wa kin saanu olohun to ba sele be njo kini to gbeje ko tun wa ja won ni an da ji jade ko wa bo time to polopo awon ni bo to ku ti bota eyin meji kan le ajo pade ara yin da ji bi ago merin abon loru abago maru ele lo velori ya gbe ele lo velori to inna lillahi wa inna ilaihi rajiun oga anu olohun ku anu olohun so awon nkan yi de re zina tutu buru du zina lo ni iwo mi tun wa be ku o ni level yen an ka ti ni awon ese na tun se kini o tun jura won lo iwo tun wa leyin pe iyawo nibo bi elomi tun wa ba de iyawo nibo re yo ma basu omo ti omo to binrin ti n basu bi omo yi o na to ti dagba ki lo tun se o tun ki ona mole in ba ya sun in se kini in bo mo sun gbogbo ti se lenu aye lo ni ni o tun a mo gbo aye n se be na o ah aye n se ri buruku o na ti ba won se eh dari ya akhi dinasi ese ni but ti o ba ti e tun wa be di ko fe ja bara re nbe tun ma beru pe irugbo lo follow si bi ese yi na iru ewo ni obe jale haram ayibe ko o wa lo le awon yoro re jale ri buruku ni ke se oriyere amagba ti wo tun wa laya o wa masalasi ah o si ko engine marani lẹnu ọsẹ yìí nísìnyí at least mo ti ka news mẹta ọtọọtọ ìgbélára ní korodu bí àdìdú wà nù láì central mosque ló kọ mọsálásí mo ní fídíò rẹ ní ìgbé wa mẹwọ àwọn kan sì lọ mọsálásí wọn kó spíkà wọn kó microphone wọn kó àti engine tí màá gbàgbé wọn sì kó gbogbo ẹ wọn kó lọ àti generator kódà bí fẹ́ǹsì ibi tán gbé jẹnẹrétọ́ gbà wọ́n tún fẹ́ǹsì tán gbé jẹnẹrétọ́ gbà rẹ̀ nínú mọ́sálásí àwọn kan náà bá tún sọ tí wọ́n náà ní mọ́sálásí wọn náà pé à wọ́n sì di ẹ́ńjìnì àwọn àti spíkà lọ kódà àwọn sẹ̀sẹ̀ ń dáwó báwo ti rà mí ní báyìí àwọn kan náà bá tún sọ tí wọ́n náà ń bẹ̀ náà lẹ́nu ọ̀sẹ̀ kan yìí kálukú bá ti di pé ó dàbí kí mọ́sálásí ló kù tán fẹ́ mọ́ rọ́ọ̀bù báyìí o tọ ọlọrun ni jọwọ lọgbọn sára sí ti wá o sọ wá pé màlúù tí ò nílùú lọrọ wa ọlọrun ní bá lé sí ni o nígbà bá kó o gbọmọ sára sí bọlá sí ti wá rówó tá a gbìmọ ara nǹkan ìdí ni ẹ ọlọrun mọ ìbísọ rẹ sọ wa ẹyin dẹ mọmọ sùn wọra o sọ gbọ sọ pé pátá yìí ti wáyé wọn ti ẹ mọ sọ wá lẹnu ládùúgbò yìí ẹnu mi ò ga ọkùn gbogbo sáwọdì ẹ kó gbófàánù ẹ wọ gbogbo sáwọdì mi ra dáàkùn torí ọlọrun à gbó sáwọdì torí ọlọrun ó bẹ ọ ni o wọn kó wọn fa nù ọlọrun ní kó bá o gbèsè lọ da wa o àwọn tí ń gbowó sáwọdì kun ọ̀nà bí ìkọ́nà wà ọ̀nà bí wọn á wá wọn lọ ibi tán wà sọgbọ́dá kun má wàá já ló lè yá ẹ àdánwò tó wọ tó wọ lù ní sinmi yẹn àbíkọ́ lọ́mọ bí sọ rẹ sọ wa now irú ẹ tó wà lọ jalè nínú mọ́sálásí àtẹni tó jalè nínú iléèyàn ewó ló burú jù nù méjèèjì mọ́sálásí bò ó máa yọ kọ́ rárá nù ó mọ̀ túmọ̀ rẹ ni ó dàbí ẹni tó lọ jalè nínú ilé ìtèmi àtẹni tó lọ jalè nínú ilé bàbá wa bọ́lá ahmed tinubu sọ pé irú olè yìí wà pé á kò tí ẹ bẹrù pé gbogbo tó lè fa kọ kú kú òdìdì ló wà mẹ ọ̀tọ̀ ọlọ́pàá ti ń sọ ẹnu géètì ọ̀tọ̀ ní sọ́jà ti ń sọ ẹnu kọ́ńpáǹdì ọ̀tọ̀ ní ti ń sọ àti entrance inú ilé nínú kúnlé wọn gẹ́gẹ́ ló máa yẹ tó ń gbé bẹ́ẹ̀ wọ́n sì ríbi lọ rápálá rápálá àrí gbogbo wọ́n sì lọ ní jalè ní yàrá wọn sọ pé àti escape ọlọ́run ló wà
so lati wa jale masala si ko to le mori bonal ki ama yin mo bo ti se o masala ji olowo o mo duro wa awon eyan ta mo ngba fi se bi ni light wo dawo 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 alo la wa o alo la wa o ati wo mi na to gbe jere to masala si to da para to lo fe lo le tun se igan lo gbe kan lati jo e jo da para awon kan o lo free o ko lo free o tawon yo ba mo do la mo ro po lowo bo ni dollar mo ko lo free o gba gba imosara si ni ko si ti mo fi mi si ah ha ala wala wa ko me o ala kul hal lati lo lati bo ni al kaba'ir min al dhunub tatafaqat awon ese lan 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 na won se kini won jura won lo won ma jura won lo ni ba ti ri ni dajo won tun ma jura won lo ni aye bi te yan ba tun ti lo re si awon wa yen o le to ja ni Nigeria mi iri buruku ni iwo tun wa jale ti e o tun wa jale ni haram kodà ni bi ta tin to wa fu lowo lelomi tin jale ni tin di fun ofo ni tin je owo lowo ni bi ta tin to wa fu lowo lara wa anfani ti eto ti joba saudi se nisin ipe en to ba gbe ihram ya so meji ta ma fi bora ti ta ma rumadi pe en to ba gbe be nikan ni ko mo wa mo to kini yen reduce awon ton ma jale because time ti kaluku ma wo so le wa awon elomi o ti orisisi bag ta lo gbe dani o yo jita eleni ton si ki wa ko ti e bo nisin iromu ni won na gbe iromu le mi na gbe won ti ba ba ju ko wa kale n to ba ji oku bo ti ri gbe jade na al bayan wa da nas'al Allah salamata wa afiya Allahumma inna nas'aluka shajba kawa so awon al kaba'ir min al dhunub awon na se kini jama o jura won ama gboro ma so ara wa Ọlọ́run ṣe àwọn afẹ́ṣọ́ rẹ̀ ṣe nípa kan ẹjá tó mi lónìí insha Allah ó ṣe é ṣe wọ́n ṣe ti ń bọ̀ náà a tún ṣe padà lórí fọwọ́ ìdíhàbí àyà torí àyà yẹn ó kó àwọn nǹkan tó pọ̀ ó ṣe kíni ọkọ̀ sínú ó ṣe ẹ̀ka máa wọ́n náà òun náà láyọ̀ jáde látàárọ̀ abẹ́rẹ́ ọba ṣùgbọ́n wọ́n ta ara ọlọ́run ṣe àfọ́nmá ní àgbọ̀ ọ̀rọ̀ rẹ̀ àká tó wá máa gbà béèrè fẹ́ tó bá ní question mo fẹ́ pàkíyèsí lórí ọ̀rọ̀ kan àwọn jabata phase two ẹni pé mo dọ́gbọ́n wáyè fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹnu ààyè díẹ̀ yẹn ó wá ti ń rí bákan lára wọn kí ni mo ní ṣe rí bákan lára wọn yóò kọ́ ni masala ó nọ́mà kò rí bákan àwọn bàbá wa ilẹ̀ yorùbá wọ́n sọ kinní kan wọ́n ní ìran abẹ́ni lórí kan kí wọ́n ní kì í fẹ́ kò ní fẹ́ kán gbé ìdákọjá ní orí òun iná kí mo pé ìran abẹ́ni lórí kan kò ní fẹ́ what kò ní fẹ́ kán gbé ìdákọjá ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn ọmọ jàbátá fèsù abẹ́ni lórí ni wọ́n àmọ́ wọn fẹ́ ká gbé ìdákọjá ní kíni orí àwọn wọ́n gbọ́rọ̀ sọ àmọ́ wọn fẹ́ ká sọ̀rọ̀ agọ̀ sí àwọn wọ́n ya aṣa nínú ọ̀rọ̀ àmọ́ wọn fẹ́ ká fi aṣa bá àwọn sọ̀rọ̀ wọ́n mọ àwọn àgbàlagbà tẹ̀lójúmọ́lẹ̀ àmọ́ wọn fẹ́ ń táwọn bá feel má sọ pé ń tó kéré sí wọn o àti kí ni táwọn bá feel pé ó kéré sáwọn kó ṣe kí ni kó ó táwọn lójúmọ́lẹ̀ àwọn ọmọ kan fi àwọn tó já àgbàlagbà ní mímọ́ kan fi wọ́n wá pọnlé lọ́dọ̀ àwọn tí ń tẹ̀lé wọn ṣùgbọ́n àwọn ò ní fẹ́ kẹ́lì kó ń sọ̀rọ̀ àwọn kẹ́ni ní wá máa rápalẹ̀ látara bẹ́ẹ̀ òun mo sọ pé abẹ́ni lórí ni wọ́n tí ò fẹ́ kẹ́ni tí ò fẹ́ kẹ́ni gbéra kọjá lórí wọn ìkànnì wọn kìnìún orí íńtánẹ́ẹ̀tì olóńgbò lórí ìjòkó tí má ti ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì yóò mọ̀ síbi táyà ni ẹ mọ̀ wò pé agbára ta ní ìwà ká báyìí àmọ́ ń dọ́ tí bá ti kúrò ní online jẹ́ wà ní offline tí wọ́n bá sọ fún yín pé òun ní sọ̀rọ̀ yẹn sì mọ̀ jìyà
dàbí olóńgbò tó apolóńgbò mọ́ wà lovely wà ó kí mo lè pé àti domestic animal ní olóńgbò tí ó mọ lọ́mọ yín káàkiri òun náà bí ó ti mọ lọ́mọ yín tí ó mọ lọ ìmọ ìmí mọ lọ́mọ mi dáadáa tí ó mọ lọ́mọ mi káàkiri bọ́tú bá ti lórí íńtánẹ́ẹ̀tì báyọ̀ aṣọ́hun náà kọ́ ni òun mo wá gbọ́ pé mo kọ́ kí ní kan lánàá àwọn kan wá bá ń screenshot ẹnìkan jẹ́ tó bá ń copy rẹ̀ gbà tó wáyà gbà tó da lẹ́tẹ̀ mi náà gbogbo báyìí ṣe meeting lánàá àti nǹkan ti ń lọ́gbọ̀n rọ̀lẹ́ àná àwọn òmùgbọ̀n táwa ń sọ bó ti wá pàtàkì wá kí iṣẹ́ ìtàn lálẹ́ àná mo sá kàn ní táàgì táàgì gbà mọ́ àwò wọ́n wá go through àwọn kìnìún díẹ̀ dẹ̀dẹ̀ tó aṣábẹ́ni lórí ni tẹ́ ẹ̀fẹ́ kí ni ẹ̀fẹ́ kan gbé dàkọjá lórí ni òun ló wá sọ̀rọ̀ pé ẹ kìnní kan àwọn tagbájá àkójú bí wá ṣe gbá ó wá ṣàwó sí kòkó bá bá ṣàṣù bọ́ tí ẹ̀kọ́ lèmi bẹ́ sọ̀rọ̀ lé lórí torí pé iná sọ̀rọ̀ ọkọ̀ alákọ́dìrì ẹlẹ́mù sọ níbẹ̀ gbá bá ti ń dunni tó lèyẹn ti máa ń pariwo tó ó iná sọ̀rọ̀ ọkọ̀ alákọ́dìrì ẹlẹ́mù ọ kí ni nǹkan lè lárúbá mú fọ́ kí mo gbé iná sọ̀rọ̀ ọkọ̀ ọkọ̀ lisa kọ̀ iná sọ̀rọ̀ ọkọ̀ bisọ̀t iná sọ̀rọ̀ ọkọ̀ alákọ́dìrì ẹlẹ́mù bí pain bá ṣe tó lèyẹn ti máa ń pariwo ẹ yẹn fọ lápèjúwe ọmọ kékeré tó ṣe tó bá kàn á sangbanu kí ni a ṣe sọ̀rọ̀ ọmọ yé ayé ẹ̀kọ́ yé ẹ̀mí ló ń ṣe yé ẹ̀mí ló ẹ̀kan ká lọ mú ẹgba tọ́lá lẹ́kí ni yé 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 kí ni ó mọ̀ ṣe yé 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 sọ pé tẹgbà máa tún dà ọ nìkan kò ní ṣe yé mọ kí ni ó máa ká ló máàmì ó rí dáàdì mi máàmì dá máàmì dáàdì mi iná sọ̀rọ̀ ọkọ̀ alá kọ̀dìrì alàmì ní tí ń ṣe wọ́n nù ó lè mi ò ṣe ní wo gbogbo ariwo tó ń pa àwọn èyí ò já máa kankan ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tí rí nǹkan kan nílẹ̀ yìí àmọ́ lábẹ́ kọ́mẹ́ǹtì yẹn nǹkan mo wá wá concern pẹ̀lú mo ní pé èyí ò fẹ́ dàbí ṣùgbà kí mo ní mo fẹ́ jọ ṣùgbà àwọn fíìl kọ́rọ̀ èèyàn méjì ọwọ́ kìnní èèyàn méjì náà wá concern pẹ̀lú bí ọ̀rọ̀ tí mo sọ olórí àwọn tàbátá fi ṣú gangan wọ́n tiẹ̀ mú tiẹ̀ gbọ́ wọ́n ló ní ọ̀nà mẹ́ta ló ti ń jẹ́ ọmọ ọba àbí prince kọ́lẹ̀ ń pè lọ́mọ ọba ni ìwádìí tọ̀ ìmọ̀ tó gbọ́ sọ́bọ̀ wọ́n sà ló ní òun ọmọ pé prince lòun ìgbà tó wájú ọmọ ọba mẹ́ta kí wà ń dimi pẹ̀lú yòó káṣí lọ́ba méjì ní ìmọ̀ bí ọmọ ọba méjì ní wọ́n sì mẹ́ta lọ́ọ́ pé ìyẹn ọmọ bíá méjì náà pè ní bíá mẹ́ta ìyẹn rántí mọ́ wọ́n ká ní méjì ọba àti ọmọ ọba méjì ọba jẹ́ ọba àti ọmọ ọba méjì kí n tẹ̀mí pẹ̀lú ọmọ ọba ni ọ́ àti ọmọ sì wọ́nà wọ́nà mọ́ dídá wọn àti ọkùnrin nù ọba àti ọmọ ọba ọmọ ìmọ̀ múlẹ̀ mi náà kán sí ọ ni àfa sì ni bàbá kí ni bàbá ọba ọmọ ọba ni wọ́n ọmọ ìmọ̀ múlẹ̀ wa kí á ní gbogbo yìí mọ́jà máa fi yìí yóò sọ̀rọ̀ náà má fi yìí sọ̀rọ̀ mọ́ ọgbọ́n náà máa sọ yìí mọ́ fi yìí lẹ̀ ọmọ ọba ni ó kí wá ní ṣé wọ́n kílẹ̀mù fún wa pé ọba lọ́la ni ó ní kálí mọ́ ìpè ọlọ́ba lọ́la tọ́ àfa ọba lọ́la ká ní tọ́ fẹ́ náà nù káàsì tó yẹ ká máa bí ọ ni pé ọmọ ọba mẹ́ta káàsì ní méjì ni ọmọ ọba méjì àwa ní ọ̀rọ̀ tí mo sọ ń pa àfa ọba lọ́la àbí ọmọ ọba mẹ́ta àbí ọmọ ọba méjì tó jẹ́ hamilu lè wá èyí jabata fi tù á ní ọ̀rọ̀ yẹn pọ̀ níbẹ̀ yẹn àwọn èèyàn máa ń sọ pé ọ̀rọ̀ tóun náà ti máa ń sọ ṣàkàṣàkà sáwọn àgbàlagbà ṣe kíni ó pọ̀ àwọn èèyàn fún yìí oníṣẹ́ sọwárí tí kejì ní àfa àmọ̀dí náà tóun bẹ̀rù káwọn ọmọ yìí máa rí òun fàṣẹ tí ó mọ̀ pé òun ti ṣubú yakata ó ní àwọn aníyí òun pé ṣé òun máa ń búyàn ni àwọn challenge àwọn èèyàn bẹ̀rẹ̀ ṣé máa ń búyàn ni ọmọ àwọn èèyàn wá àwọn èèyàn wá pé bí a kì í sí búyàn mọ́ ni òun àtọmọ ọba mẹ́ta hàn yàtọ̀ síra wọn òun àtọba lọ́la wọ́n ṣe kí ni màá sọ difference wọn fún ẹ nísìn sọ̀rọ̀ ọba lọ́la gbogbo kí ni ọba lọ́la ń tiẹ̀ òun yìí fi pamọ́ òun ó jẹ́wọ́ pẹ́ hàn lọ́wọ́ yóò sì máa hàn gbogbo attitude ẹ̀ kò kí ẹ̀ kó sọ̀rọ̀ bí ọmọ ta
kò kí ẹ kó sọ̀rọ̀ bí àwọn ọmọ street sọmọ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ wọn náà fi ti ṣe ń ka tó ti ń ṣe rọ́dù ìlmí rọ́dù ìmọ̀ wọn ní rọ́dù ìlmí lọ́n ṣe wọn sọ bẹ́ẹ̀ wọn ní rọ́dù ìlmí mi ò sì mọ ìmọ̀ tí ń bẹ́ẹ̀ bọ̀ wọn ní rọ́dù ìlmí lọ́n ṣe ní rọ́dù ìlmí wọn ti wá ń ka wọn o ayi ó sọ kejì tú o ó sọ kẹta àwọn kí wọn o tú o tírí o bọ́lá tí wọ́n ń gbọ́ ọmọ street ni ẹni wọ́n láti wọ́n ń gbọ́ so òun o mind kó òun wá sí ẹni level so yí àbí òye bóun ti rí lọ bọ́tí ọ rí tonímọ̀dí náà tí ń bẹ̀rù kán máa rí o ní ìfàsẹ̀ sọ́ọ́rí tí ẹni tí ń ṣòun ò ní jáde ń gbangba òun ó máa fún yín lóyin láni tẹ́ ẹ máa gbádùn ọ̀rọ̀ rẹ̀ bọ̀tọ̀rọ̀ yẹn ti wà poisonous ìmú àwọn kìíní kan jáde ńsìn tí wọ́n mọ̀ pé ká lọ́ ba lọ́la ló fẹ́ sọ̀rọ̀ yẹn yóò tètè hàn pé àìlẹ́kọ̀ọ́ mẹ́mi ọ̀rọ̀ yìí but òun mọ bí òun ó ti sọ tí òfin jọ àìlẹ́kọ̀ọ́ àmọ́lá pé yìí tóun lò yẹn àwa náà kéwù náà mọ́ kéwù gbàtà mẹ́lẹ̀ kéwù ló jẹ́ kí mi ti discover rẹ̀ yìí yọ fún wọn náà tí wọn náà ní jìyàn mọ́ nísìn wọn tó máa ń fún lẹ́sìkì wọn ní kí wọn náà ní fún wọn. ó dà ìjọ fẹ́ sọ̀rọ̀ àwọn àlùfáà wa tí wọ́n kọ tíra al-ibros rí kí wùmí kí n máa dákọ wọn máa ń dùn mí tí wọn á ṣe mistake dárúkọ wọn torí ìfẹ́ kí wọ́n máa pè wọ́n sí bí àwọn mẹ́sì ó gba àwọn afáwọn ní gbọ́n lèmi sọ wọn kán dákọ̀ pé wọn kán máa dá sí mẹ́sì èmi náà ìfẹ́ dá sí tẹ́lẹ̀ àmọ́gbà tí ìrẹ́ tí ò lè dúró tì yín o pẹ̀lú ògọ́lọ́ èmi ò fi ẹ̀rí dùn mí ṣe sọ́dákà ìfá àni àhùlá ẹ̀ríkà òkàbà tá a mọ̀ pé wọ́n ṣe tán ṣe lára fẹ́ṣẹ̀ ọlọ́wọ́ báyìí ìrẹ́ dákọ̀ wọn àmọ́ àwọn náà kọ àlìbrọ́s níjọ́ náà ni wọ́n sọ pé nǹkan kọ ẹ̀ńgbà tá à ń sọ fún àwọn bá fa pé kó mọ́rọ̀ ọmọ bẹ́ẹ̀ jáde ó wá ní ọ̀rọ̀ yẹn rọ̀káàkà ńbẹ́ńbẹ́ rọ̀káàkà tó lè àlìfààbì ọmọ túnbọ̀ rọ̀káàkà ìwọ náà kàn gbọ́ rọ̀káàkà ṣé ní tó da níjẹ́ rọ̀káàkà kẹ́ ẹ sọ pé dídí àfáà tó kéwú kọ wá ní lárúbáwá tó kọ pé rọ̀káàkà ńbẹ́ńbẹ́ ọmọ túnbọ̀ rọ̀káàkà ìkọkúkọ jẹ́ sọ fún ọba wọn lárúbáwá tí ò wọnú èdè lárúbáwá ọ̀gbọ́ kí irú òun máa sọ fún odidi àgbà àfáà tó dín ságọ́rọ̀ tó ṣe pé irú rẹ̀ mẹ́wàá mo dáwọ̀tí pé wọ́n dín tí àfáà yẹn dín fún wa sọ pé yorùbá ní wọ́n yín lè bu àgbà àbí ṣé wọ́n yín lè yíwù ọ̀ dáhùn máa tọ́ba lọ́ọ̀yẹ́ máa bú yàn àwọn ọjà mùsùlùmí lọ́sọ̀ fún tí wọ́n gbà á ọ̀lẹ́ sọ́fún mi kí n gbà lọ́wọ́ ẹ̀ ẹlẹ́kẹ̀ bú ni wọn náà ìwọ àmọ́ bá ti máa ń fi ọmọọfẹ́ kọ́ bú yàn tó kí ẹni tí wọ́n ń bú ni ó mọ̀ pé á ẹni yìí sì ń bú mi ni ọ̀gbọ́n àwọn yóò mọ̀ sọ pé máa ṣàlà kódà kìí sì bú yàn á àwọn náà mà ẹni tí wọ́n sọ fún ni ó fi lẹ̀ ọ̀hún yìí náà tí ń bẹ̀rù kámárì òun fàáṣẹ ó sì lọ mọ̀dí náà wọ́n sì lọ ní masters lọ́wọ́ ọ̀hún yìí náà ní sọ fún àwọn àlùfáà wá bóyá àbúkọ̀ lójú ọ̀tọ̀ sáyẹn ní ìmẹ́ tí báyìí náà ọ̀rọ̀ tí ìgbà kó tí mo dákọ̀ yìí ó ní mùtàálímù tí wọ́n tó mùtàálímù ẹni tí èso ní mímọ̀ tí wá ń ṣe bí oní mímọ̀ ta ní mọ̀ ṣe bí oní mímọ̀ tí ó sì mímọ̀ ta ní aláìmọ̀ kan ni ó ṣe báwọn ọ̀tọ̀ ọ̀nímọ̀ ọwá ń ṣe bí kíni oní mímọ̀ ẹni tó bá ti pè ní mùtàálímù ẹni yìí ń sori mọ̀ ń ṣe bí kíni ń ṣe bí onímọ̀ dákun ta ni a ti ṣe bí onímọ̀ tí èsì ni mímọ̀ ta ló jẹ́rọ òyìn ìdílé bàbá wọn nú àwọn tí mo dákọ lẹ́ẹ̀kan àbọ̀ fi ròyìn mí ọbú mi nì ọ̀gbọ́ àwọn àgbàtà tí ogbóyin máa ń bú èmi nìkan mo máa ń fi ogbóyin lẹ̀ ipe tèmi nu èyí bìlíìfù pé bíbú tèmi kò affect nkankan ìdí mi ló ń bú ọmọ jẹ ti bú mi láyé ni ẹ̀rọ lọ́nu kan lọ́wọ́ lọ́wọ́ ti pè mí láyé náà ẹ̀yìn dá yín lòun ìnú wa kàn sọ̀rọ̀ yín bí ẹ̀mí ìlú kan wá ẹ̀ẹ́tì mọ̀ kankan ẹ̀ẹ́tì mọ̀ kankan o ẹ̀ẹ́tì mọ̀ tó pé nǹkan tẹ́ ẹ̀rù pé ní ẹ̀ àwa kan náà ní àwa tọ́jú ẹ̀ ní nígbà sùn náà dé kí ni yóò dáa ìjà lọ kí ni yóò dáa ló mọ̀ ni kò sí wàhálà ọlọ́run sì sọ láwọn tí wọ́n máa ń gbẹ̀gbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wọn ti ṣe já lójú báyìí alhamdulilah ibi ẹ ti tẹnu ẹ̀kọ̀ kan tí mi kàn mọ́ fún ìjẹ́lẹ̀kọ̀ kan báwọn náà ni sọ wàhálà.
afa eni awan wi na nto so ngba ta oro al ibroz sele ko to wa kan oro al ibroz lori temi ko to be ko bo ta ko lohun so oro alaburu life pa mi ko to be o mo bi ti mo so ni emi si mo gbo ye message re mo wa so la I mo wa so la ona si mo ki mo ma ama wo bi ti mo nse o re mi fa se gun mi se ke ki le mi o kan ma se I mo wo na I men kan to pada wa ba so ngba to je ko lo je ko lo je ko lo ma to doro wa sha iro lo dokan o to ti je ko lo je ko lo ti lo se bi ti mo nse o wa message mi pe ka mo so masala o ya nkan si oni isin lo se mo poye ko message masala to ye ko ti wa message mi ka ti fi mo so idi o yi o kin salaye re fo I to yi o ko le kuni ido ha ai ba mo bi a mi si de beju ye mi na le salaye a mo mo se wo yi iwo yi nke yo kala nube so yi wa karama re e ko lo fe soro ala kira wa ni banda junisi o si lu ai meye wa ka du ka wi sa si pa awon eyan kaluko wa mo ni kini ku lasun to so ra won ti e ori won re mu o ko si na si ala all of us in a si ha o ya wa lo ko wan fadu asharo kan wa e gugu e mo ni ajuni tumo si ta se yin na bo ja si ni ki le nso ni olonu masala o to ni kan ngba ai meye lo ti so eh tori pe wa film eh tori pe wa nfani aye ah tori pe wa followers ah li na we na to ma so pe ke buyan ma so yi o fa won jamus ma so fe mi mi o si na won jamamis ma so fe mi won na ma ke mo ge mi get e won na si ma but emi o ni mo bo dogbon se me mi o ti se fun ore tori pe kini ad uhibbuka fillah o le mama tori nti o ti lo se madina to lo ko madina yo wulo to ba le ku omi ran ran ton seun yi ma ko ni stuff ton se le na bo ku ni pe o ma korin wallahi o na to bi safani fa le ku mai o to so ka ni won won ran yi ni o wa de ka won yo safani o lara re a mi o bo gban sa won afa ti se lala yi fun to gbo won ti pe oloyin won pe on koko igba mi innal hadida bil hadidi yalin yeni la ma fi ko ni igba mi ogbo ni kiri kan se be tan pe ni ar-radd bil mithl te ba fe correct eyan ti o ba gbon gba mi iru n tin se e fi e se fun na da di pe yo mo ah so bi kini ti ma ri re eyan ku nbe e wa ni ko oro ilmi e ma so eyan soro ilmi je ko wa mujarrad soro ima won al fadha wat ma qali ibroz won bo ni kankan won so kankan o wa ima sangiriti iwo de oni ro kaka tu al fadhi dafu ta'biri bi dafu talifi si ro pe eh onna ni o eh kini ka mutaalimu tani mutaalimu imbo ni roka katul alfadhi wa bo ni dafu talifi wa ni gbo abi dafu talifi tabiri mo do pe ni meji o gba won yi won ke bu ninu mimo en jo ba ni ke se ke bu ah ala bu si le ni o but emi e ta ko ngba mi ki fini ta ko ni pe oro imo ngba mi mo fa ke fun elomi ru ko be teni e ba disavue but awon eniti won lo fo disavue ibi to mi ti ni problem pelu e toba le to je mutaalimu lo to pe mutaalimu abuje mutaalimu fi mas'ala muayyana pe ni mutaalimu fi tilka almas'ala ama ko shit laq abi ko mo lo wa to ba le tin ni pe an wa ro kaka tu kini kan nikan do afu tabi ro ba tin wa ru kan ba fun yan afa re ni oni fase ni to be kini zabi ka ti contact bo inu larba ta mo do al bayan wa de so ibe mo kan fe clarify so wa ri yi omo ba meta mo gba lọla sile mo pe ni le ma to je hamiru li wa i jabata fistu al waji al akhar li firqati al jabatiyati al mutahalika oun ti e n to ba lohun wa mo pohun se ke bu ko mo ni n to na ti so pa mi ọlọrun lu mo laye dayin lohun na o to ye ke mo pe dayin lohun o yi lo bota gbangba e mo gbo wa si kutu bi ma o la mo le gbere gada mo gba toro ni o si ta abi so ta ni ta o tun de o tun ni blogger so ari blogger yen emi o gbogbo ti mo so gbo temi o ka kan o si but mo pada react sort of blogger when you react lati ba wi na in ba wi to ro ara mi ni yen gba yen na mo ka explain fun awon eyan ni jo ti enikan pe omo iya kan to so ma ni ipe o mo fe bere ni o pe àwọn lẹ́ṣọ́ àwọn bá kojú bí táwọn ọmọ rí káàkiri táwọn yẹn máa ń tẹ láìkì táwọn tẹ lọ́ọ̀fù sí táwọn ń ṣí ẹ̀rẹ́ gan-an tó mọ ní fíwá sí gan-an pé bí èlò lẹ̀rù pé wọ́n rí bẹ̀rẹ̀ ah ìwọ̀n mọ̀rú bẹ̀rẹ̀ ah yọ̀ ah
wọ́n mọ̀ ń sanwó fún wọn bọ́ sí mọ́ ń gbé lẹ́tọ̀ káàkiri ẹjọ́ ìpá àwọn péjì mínà tó gbé péjì mínà bébí ìlú tó sọ fún yóò wọ́n gbówó lórí ẹ̀ o bẹ́ẹ̀ni yẹn náà tó wá ń pè mí pé àwọn tó wà pé kóhun tó jẹ́rìí tán yẹn kí bóyá àbí mọ́nsù ọ̀rọ̀ tọkùnrin yìí sọmọ tí nílẹ̀ mo wá ṣàlàyé ìjọ náà èmi o lóòótọ́ youtube ti fi lọ mí rí tán sẹ́ndí ẹ̀ bàbá kan bẹ bàbá canada là ń pè wọn canada náà wà àwọn nọmba mi open youtube page tábìlì yẹn àwọn rásì mí inú mọ wọn máa ń hàn wọn yẹn lọwọ gan máa bá wọn ṣe kí ni youtube àwọn nọmba sí youtube page àwọn náà wá send message sí mi gbà kan pé youtube send the message pé káwọn ọmọ wa ṣe monetization àbí kílẹ̀ pé àwọn ní bóun ṣe káwọn wá accept ẹ mo ní ẹ má accept ẹ mo ṣe ń bàbá ẹ nìyẹn ẹni bá mọ wọn kó lọ confirm so youtube fi lọ mí ọrọ monetization kú dẹ ní kí wọn máa accept ẹ facebook náà dẹ ti fi lọ wá ọrọ monetization mo ní kí wọn ṣe kí ni káwọn àwọn admin sọ fún ẹ má accept ẹ tẹ tó bá wà gbà sí haram ni kí n tó ṣe haram sọ mo clarify ìjọ yẹn náà èmi ò rà burú tán bá rẹ ń tí ń gbà àmì mi nígbà ọmọdé sì ṣe nígbà sọ láwọn jàbàtà fi ṣú àtàwọn àjọjọ wọn nínú tí máa ń dùn wọn nù ẹ máa ń wo náà pé bò ní ti ń ṣe ọmọ tó bá ti wá di yun wọn kàn ló bẹ wọn límìtì ẹ síbi ọjọ níbi ò ti yí wọn o ọlọ́run níjọ yé yín níjọ́ gbéra kìí àwọn òní yé yín ẹ kàn máa wo náà ẹ sì mọ pé ti máa ń gúrò dáadáa ti máa ń kàyí láyà o ẹ tún máa gúrò omi tí ó máa kàyí láyà tẹmọ wọn ké ìmí ìgbà mi kọ́ ni ká ẹyìn lẹ́yìn máa ka kúrò ìgbà láyé pé à ń bò wá sí nǹkan báyìí kí ni ìmọ̀ wọ́ ti ìmọ̀ ìbí ò ti máa wọ́ ti ẹ̀ lójú yín nù mo wá bẹ́lẹ̀ dáadáa fẹ́yìn náà ọlọ́run ṣe dáadáa fẹ́yìn náà àmọ́ gbójúkùn bíi tẹ́wọ̀n wọ́n bíi tẹ́wọ̀n káàkiri wọn àgbákùlẹ̀ kàn sí bẹ́ẹ̀ gbogbo wọn ọ̀sìn ní mọ àwọn míì ni wọ́n mọ ń bẹ yín náà sọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ mọ̀ ni wọ́n mọ̀ ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń jábọ́ sáwọn ẹlòmíì lọ́wọ́ ẹ̀ mọ̀ alákúlẹ̀ ha ní tí mo kàn fẹ́ clarify nìyẹn ayé ara àmọ̀dínà kẹ́ni kankan máa gbẹ̀rí rẹ̀ jẹ́ pé ẹ kò yẹn kan sọ̀rọ̀ síbẹ̀ in tó ní ìdílá fún kọ́ wa lè gbọ́rọ̀ yíyé dáadáa sọ́rọ̀ àwọn afa da gẹgẹ bi medical doctor ni kí mo pè é tí mo ń treat aláàrẹ láṣà àwọn ọmọ jàbàtà fi stool látòrí ọmọ ọba mẹta àtọba lọla àti gbogbo àwọn tó kù àti tó lọmọdé náà tí ń bẹrù kán máa rí wọn fásitì náà gbogbo ọpá pátá báwọn àrùn bẹ lára wọn ṣùgbọ́n bá bẹ treat aláìsàn tí doctor bá bẹ treat aláìsàn oríṣiríṣi ọ̀nà náà máa ń lọ ìgbà míì wọn kàn rẹkọmẹ́ndì yẹn lọ́ra tẹ́bílẹ̀tì bá àti tẹ́ ò kàn máa dáṣẹ́ nu ó sì fún mi lò ó easy àbí ò easy simple medication nìyẹn àyíbẹ̀ kọ́ ni ìgbà míì ó wà wọ́n ní àwọn ní láti gùn ní abẹ́rẹ́ lápò tó bá ti ní gbọ́ngùn yàn lábẹ́rẹ́ medication yẹn ti ní pain nínú díẹ̀ jáde bí ó ti máa ń ní sọ pé tẹ́lẹ̀ mi ò débi pé ayọ̀ ọbẹ̀ jáde ni o ọbẹ̀ sáàmù tí wọ́n máa lanu rẹ̀ báyìí medication ti lagbara abi o lagbara operation mi need bọrọ tàbí lè ti rí nu sórí àrùn tí ń bá wọn jayé àrùn òrí ni wọn gbé ìròrí yẹn sórí orí yẹn gbà míì tẹbá bẹlò míì sọ yóò gbọ àwọn yẹn ti bá wọn sọ ìgbà tó ń ṣe tèmi ẹmí fi pé òkè ntàwọn ẹmí fún wọn ní excuse pé ẹyin tó ń bínú sí mi bí àbò ń bẹ nìkan ṣe tán wò pé ẹni ẹ tí mo bá ṣe mo sáà fún wọn ní excuse pé òkè bí èmi náà dẹ̀ ṣe mistake bí àbí náà ṣe ń rò bí àtẹ̀mí náà ṣe ń rán ó jẹ́ kí n máa ṣàwò pé wà á rí kí mo tún máa sọ gbólóhùn kan gbà yẹn ipe nǹkan ń ṣe yìí mo tún máa appreciate ẹlẹgbẹẹ kan bí àkọkọ kínní yóò tiẹ̀ máa fa ìmí náà padà number one ẹlẹ́ẹ̀kejì àwọn kan náà máa ń yìn mí ní tí ìtó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó táwọn eléyìí náà bá ń lálà sí mi kínní ò lè máa yóò mọ̀ balance so tí n bá ti gbọ́ tẹ́lẹ̀ kan yìn mí ju bí mo ti yẹ lọ tí mo tó yẹ tó tún bú mi ju tí yìn tó lọ sọ pé ilé mọ wúra mi pé tó lè bá ní mo nímọ ilé mọ ní ìnímọ ilé ìfara mi wá sí lẹ́bù tí ń bá wà ní tèmi mọ fi wọn ṣe ń gbà ẹ̀ nìyẹn pọ ìgbà tó ti wá dígbà tí ń ta fèrèfèrè lọ́rùpọ̀ àfàlẹ́ kọ̀ọ̀kan mọ́gbàgbé o sọ pé èyí tí máa ranjú wọn ti ẹ̀ èyí oníjọ́ wo ló takú dr lukman idris ṣe kó ní lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan tó múra kan tó ranjú wọn ìbẹ̀rù ọlọ́ bá ti sọ di lárúbáwá nù
sọ́rí bọ́n dalárúbá bulẹ̀ gbogbo ọ̀rọ̀ tó wá kó gbọ́rọ̀ wá gbọ́rọ̀ lọ́rọ̀ àfá nù tíra kan wọ́n nù tíra kan wọ́n nù tíra kan a gbé kó lẹ́wù àrùn ojú ọba yìí àfá tí ó bá fèsì lọ́la ló kù tí ó bá fọ èsì ní ọ̀la ibi ọ̀rọ̀ kú sínú ìgbà yẹn ọlọ́run yọ táìmù yẹn táìmù tẹ́mi lọ mọ́ra kan àbí hajj kan mo lọ yẹn láti gbọ́n gbà náà ọ̀gá ojú ọ̀nà mo wà mo ti ń gbọ́ wọn kí ni gbọ́ ah pàdé ibi dọ́run tí ó jáde ṣiṣẹ́ tó ṣe rẹ̀ mí yóò àtúntò ibi jọ kààrún tí mo jẹ̀bẹ́ rò pé àbí tiẹ̀ tó ṣe kankan bẹ́ẹ̀ náà mo kàn ní pé lákàn sọ gbà wọ́n ti fi lárúbá wọ́n ti fi hàn lé mọ̀ kò yé sí fọ àwọn yóò má wà ní wọ́n kún bẹ́ẹ̀ tán wọ́n tún lọ́dọ̀ àwọn afáwọn ní ìbúrọ̀ yìí wọ́n tún kún bẹ́ẹ̀ tán wọ́n tún lọ́dọ̀ tó fọ́ọ́tẹ̀ àbúrúbàlà káàtì gbogbo nǹkan láti bẹ̀ẹ̀ sí fún wọn ọlọ́run làwọn kù lọ nínú tí mo fẹ́ clarify ni pé ìpè wọn jàbàtà fèsì tu ẹ ní bínú jàmá tẹ́mi ó máa pè wọn nù ṣe é rí ìfàjẹ́ sọ fún a doctor fowl ní ọdún imam hafizahullah ní èmi àti wọn nílé kọ́ òkan ní hajj ní last year wọn àwọn hajj wà fún umrah ni but umrah wọn yẹn ṣe déédéé ìgbà táwọn alálàájẹ ń parí gbà sí pàdé ní haram ni wọn máa kí ó jẹ tó fún wọn lẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ ọlọ́run máa ṣe dáadáa fún wọn tọba ni last person tí mo rò pé máa pàdé ní haram àwọn níjọ náà èmi wá kúrò ní hòtẹ́ẹ̀lì wa mo wọnú haram kò sì jìnnà sí haram bá mo dénú haram bá mo lọ nínú sáhà mo kàn rí wọn lójijì ni ah doctor bọ́ọ̀dẹ́ mo tiẹ̀ ti gbàgbé pé inú haram láwà mo tiẹ̀ ti gbàgbé pé àwọn gan orílẹ̀ àfá gbà èmi kàn rí ọgbà tó mọ rí bàbá rẹ̀ mo kàn sáré lọ ní doctor ló gbé àwọn ọlọ́run ló mọ̀ àwọn náà kàn gbé ìgbà tí wọ́n gbọ́mọ̀ ekele tí ń sáré bọ́ ẹ́ abáyé wọn abájọ nínú àárọ̀ mọ́ bẹ́ẹ̀ báyìí wájú bílẹ̀ tán ọkàn ni ọ̀rẹ́ wọn tán jọ mọ́ ń lọ káàkiri àbáwọn yìí wọ́n ń pè wọ́n ní kẹ́hìndé wọn àbáwọn alátẹ̀ wọ́n kàn sọ wá àwọn náà tún ní tai wa ni ah na desi wa ju yo tele wa njo wa ni to sha ha ibe da ha ah okay in wa na odo ira le mi wa ba si bere le ko kan ni le ko un be so re ni inu le ko yen o wa musajjal a kan ti se na shuru e wa musajjal in je pada so fun wa ka si fun mi ni yen duro ka se na shuru fi fa wa il ilmi al tullab al ilm fi qadaya masail muhimma majalis ya to mi ja meta fi ayami mutakhalila aw mukhtalifa inu àmọ̀ sáyẹ̀lù tàwa discourse ìjọ náà ọ̀rọ̀ ọjà bàtà fi ṣú ìwà mẹ́ àwọn ni àwọn apáwọn kan ti wá bá wọn ní ìmọ̀ àwọn tó wá bá wọn bó lè jẹ́ àwọn tán nìkì rárú pẹ̀lú àwọn táwọn yìí náà ní ìmọ̀ láwàá lọ báwọn kan wá bá wọn pé ajá bàtà fi ṣú yá káwọn ọmọ lu gbóná fún wọn pé kí àwọn kan wá wọ pé àwọn ò nílò ajá bàtà fi ṣú mọ but àwọn ọmọ lu wùlá tó tẹ̀bdẹ̀ àti wùlátù tẹ̀bdẹ̀ àti jàbàtà fíṣtù ẹ̀yìn náà lè jẹ bẹ́ẹ̀ ẹ̀yìn náà lè ṣe ṣùgbọ́n ìmíì kó orúkọ yẹn ó jọ ń tẹ̀yìn sí because gbogbo ṣùlù jàbàtà pátá òní kí ni òun lè lò afọbajẹ àbí ọ̀rọ̀ ìpótó afọbajẹ ọmọọba mẹ́ta ọba lọ́la tó dẹ̀ ń lídì yín yìí níjọ́ tí ń bẹ lẹ́yìn jàbàtà náà a champion ni o second in command ni fún jàbàtà ìfà nígbà yẹn ọ̀rọ̀ míì tẹnu jàbàtà ó gbà inú rẹ gbà jàbàtà gan padà ń sọ pé àwọn ẹlòmíì tóun ò tí ì sáré kàfárọ̀ gan ọba lọ́la ti kàfárọ̀ àwọn gbà náà ara yóò balẹ̀ lọ́rọ̀ jàbàtà gan kọ́ni mọ̀ ó ya nǹkan gan ju jàbàtà lọ níbi fíkírù tẹkfìr ìgbà tí ń bẹ lẹ́yìn jàbàtà lọ́tí àti omi mi ti báyìí gbogbo ń tán máa ń lò ó ti há gbogbo ẹ̀ sórí tó alhawi sheikh albani ó gbé tíra wa o kó tó títíra ó ti ń kalọ yáyáyá ìgbà ọ̀dọ́ ìmọ̀mù kọ̀mọ̀rù dín láti pàdé ńlọrin ní ìmọ̀rúkọ bẹ̀rún bí atánkẹ́ àbí ẹ̀yìn mọ́sílù ọmọrù láì gbẹ̀gbẹ̀ àná bí àwọn ọmọ ìmọ̀ mọ́sílù ọmọrù nígbà náà ilé wọn nu ìdàrà wọn gẹ́gẹ́ bí apá lọ́wọ́ sí láti pàdé jọ náà ó ti pẹ́ ọ̀rọ̀ bí 2007 ó ti pẹ́ pèpàtọ́ tẹnumọ́ dọ̀lálà dọ̀lálà kúfùrù kúfùrù yìí ah ọlọ́ni wọ́n jẹ́lẹ́kà dọ́ọ́lá ń fàdá sórí kúfùrù ànábì náà wá gbà tọ́lọ́ ló dọ́ọ́lù bá ànábì ó bá ní ah mo ti mọ́ wọ̀ yíwa èkó lẹ́ máa ti wá àwọn èkó lẹ́ máa ti bá yẹn àwọn kìnìkan kìnìkan rírí ah àwọn afáyé farabalẹ̀ ìwọlẹ́ tí mo ti wá ìwọ ní kìnìkan ẹ kí wá ló máa ṣe ẹ́ nìsín ẹ kí wá ah
afa kini o le to ba every week ka tun ka to fo bo ti do won se mo na ko sa won inu ti bi o ti ri pe ibi ti yin mu mo nu ari won lo wa pata bi bo ta pata de ta bayi subhanallah o yo wo ese to be so ni jayi awon kan tan tele bayi na wa fa seyin pe inigan wa ni wa e ko le ni ma ti wa ebi so mo lo ni o ojeya igboro lo ebi ka wo be kini ani se leyi wa awon yan deja fa za lo o ba ti wa ma ri nu ta ba ti toro imo ba ti deju e fun won a ma so di ta ma so di ni e o ma fe deju e ru ma wo ikan to yin be leyin jabata yin o si nbe di sin an pe ni muhammadu korodu awon eyan re kan bo awon yan ku leyin jabata ni kan wa sa ko mo wa le ki wa nbi iyawo yin si wa ngba yawo o yin gba ro ni jabata ìgbà tó wá kọ́ ọmọ wá ìyàwó ọkọ òun ló ń wò pé àfà yìí ṣe dáadáa iye but ìyàwó náà wò pé ní tó wá ṣẹlẹ̀ ní pé ìgbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀ ìgbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀ ó wá di pé òkè bó o ní káwọn ti yanjú ọ̀rọ̀ yìí ìyàwó lòun pàfà yẹn ṣe dáadáa ọkọ ní àrùn àfà yẹn ń jà sí bí muhammadu korofu ṣe wá nìyẹn pé òun fẹ́ mọ́rú àfà yẹn bó ti dénú ìgbà mọ́tàlá ní bẹ́ẹ̀ níbi ìgbà náà bá tó dé tó wọ mọ́tàlá tó kọ́ ní tíra ó gba ó dàbí pé àfa ilé yìí ó àwọn tíra tí wọ́n bẹ àwọn tíra àwọn fà sùn náà lẹ́wọ̀n bá tó bẹ́ẹ̀ lọ́rọ̀ kìnnìkan kìnnìkan ó bẹ́ẹ̀ rọ̀bí àbí inú ẹgbẹ́ wo èmi ẹ̀ṣẹ́ lẹ́gbẹ́ àfa yìí ò sí inú ẹgbẹ́ ọkọ̀ọ̀kẹ́ bó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ó wá ti rò pé òun rẹ̀ ní tó wọ́n lọ ń ṣiṣẹ́ inú kí ni jàbátà ẹ̀yìn mọ̀ yìí bá ti bẹ̀rẹ̀ náà ọ̀nà kọ́ṣà àfa ó lé ní 5 hours tó bá ti wá dárúkọ tíra yìí kan yọ fún ni tó bá irú tí ọba lọ́la ṣe ń jọ sí nínú àṣà ìmọ̀ ìdálẹ̀ tó bá ti wá dálẹ̀ tẹ́bi tó hadé ó níbi tán máa ń hadé kì í hajú bẹ̀ lọ ó ti níbi tán máa ń hadé bàbá dé bẹ̀rẹ̀ àmọ́ àdómẹ́ ò àkà kí ẹ síwájú ẹ̀yà ń bọ̀ lọ́wọ́ ọ̀yà mo kàn sí péjì méjì sí jẹ́ ọ̀yà ń tọ́ ń kà lọ omi tó parí ọ̀rọ̀ bá dà ó ṣe bẹ́ẹ̀ tíra lápapọ̀ ó ṣe bẹ́ẹ̀ tíra ẹlẹ́gì ló bá ní ẹni tó ṣẹlẹ̀ ni pé tí ròun tíra òun sábà láìpẹ́ òun fi ṣe nǹkan wọn wá rí pé kéwẹ́ ó mọ nígbà ìgbà bẹ́ẹ̀ lómi lómi àwọn kò tí ròun tíra òun tíra ìbí kankan náà kọ́ bẹ́ẹ̀ wẹ́ pé a tọ́bọ̀ àfọ́yá dẹ́rù lè ti dọ̀jọ́ ti àwọn kankan mi ṣáà fún excuse irú ẹni ṣẹlẹ̀ ṣe mí náà get ok kí wàá máa ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ wá padà wá òun máa kó tíra tó wá ok ó dẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́wọ́ tó ń ṣe padà wá ó dẹ̀ kó tíra wá bá kó bá kíkan ló fi kó tíra wá ó kó mọ̀ dáadáa ìṣàlẹ̀ kí ni kí ni kàkiri káàrọ̀ ó mọ̀ ìtìlẹ̀ ọ̀sọ̀ látọ̀ mùsùlùmí ó gbogbo ẹ̀ lọ́kọ̀ àwọn ọ̀kọ̀ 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 tíra rẹ̀ tó wá kó wá náà ó yà tún kà síwájú àbá gbà wá dá pọ̀ wá tó ní ẹ tó ṣẹlẹ̀ ni pé o tún ní àwọn tíra mi tó ń kó wá ní ọ̀sẹ̀ tí ń bọ̀ ọlọ́run tó sọ wá ní wa ta ló ti ń bẹ lé fún ìnú yìngbà náà yusuf dá ewu ọ̀sìn bẹ́ẹ̀ àdùn méjì ni ó ṣojú tó gbóyìn bẹ́ẹ̀ abdullahi abbas ok wọ́ kéré ganjọ́ ọ̀hún sí wọ́n mọ ọ̀ndásáàdì bá ti ń sọ ọjọ́ náà àwọn yẹn wà ń bẹ́ẹ̀ gba àwọn tó jọ ọmọdé kí ó bí ìgbà náà gba àwọn yìí wọ́n tọ̀ àbá ọba ọ̀sẹ̀ tó tó mú padà wá bí o ti wá mọ́nu mo pe ọlọ́run àwọn nídìí náà kàn ga àwọn ní parí múnákọ́sá ìlú ya ogún ọmọdé ìjà á parí ẹ̀ ni o mo bá di díẹ̀ mo bá pè é mo bá nu bísí gan òun lọ kíní gan ok ọ̀sẹ̀ yóò tẹ̀lé kọ̀ọ̀kan tó wá ni yóò kàn ní ọ̀sẹ̀ kẹta ni mo kọ̀ ọkùnrin kan ní ìsísí ìgbà mọ́ gbé kò lẹ́yìn pé láti kó náà àbúrò ìsìnkú kéwì pé ẹnìkan wá o látọ̀dọ̀ àfa yẹn pé ó ní àfa ni kò kó tíra o àyè parí múnákọ́sá alábà ní àwọn fẹ́ lu àwọn tíra àwọn àti lè lò ó nìṣe o irọ́ o àwọn ti lu tíra nìṣe ìpè àpàdé múnákọ́sá alábà ní pé àfa làwọn máa padà wà múnókè èmi ò wá lè rìlíìsì tíra fẹ́ntẹ́sọ sọ fún wọn pé kẹ́ni yẹn lọ sọ fún àfa àmọ́mọ́dún kòrò ó ṣe kíni ó padà wá fún ra ẹ̀ ìwọ lọ bẹrẹ rẹ ìwọ lọ sí kó tíra fún ara ẹwọ rẹ mo ti gba tíra so tí màá dúrọpù tíra padà tá ní dúrọpù ẹ fún wọn padà wá àjọ náà bí o ti wá mọnu o ó lè máa parọ kìíní sí kó nígbè tó kù ti kàfárà mi lòun ò fẹ ọ sí kàfárà mi jọ àkọkọ kan tó lọ kó tíra wá ọ sí kàfárà mi jọ ẹlẹẹkejì kọ ọmọ kó tíra rẹ lọ àmọ ó ti mọ pé kò síbi tó ń bẹ sá lọ mọ gbogbo tó ní ló ti kó kalẹ o sì gan mi mọ tíra ní bẹnu mọ káwà mi o
yín padà bèrè fatuwa gan lọ wọn fa bá ti lọ ọlọ́run jẹ́ lọ harun kan bá ti lọ ní ṣèyí wà ní àwọn ọmọṣáyẹ ẹ̀dàkùn kí ni ìdájọ́ ó kì í bá wọn fa gan nàìjíríà náà kí ni bèrè fatuwa bọ́ ìní bẹ́ẹ̀ bèrè fatuwa lọ́wọ́ fa nàìjíríà torí kán máa ní torí pé àwọn afa yẹn bá wọn jà á lè fún fatuwa pé ó ti di gan nímọ̀ báwọn torí ìmọ̀ dájọ́ rẹ̀ ìyín bèrè fatuwa gbé tọ̀ tí ìlà àtẹ̀yẹn bá gbà lójú ogun tí ó dá kéèyàn dá padà ní àbó ti di dúkìá àtẹ̀yẹn náà torí gọ̀nímọ̀ ni àbí gọ̀nímọ̀ kan mo kó bọ̀ láti ojú ogun ni sọ pé nǹkan tó wá ti kó bọ̀ lójú ogun ó ti di tèèyàn so ìwà mọ̀ sí ogun báwọn náà sí ogun ìmọ̀ náà ṣé èrè ogun náà mọ́ ó kọ́ ẹ̀pọ̀ lọ tí ìlà mi nílé lókàn jẹ́ bọ̀ yín fún ọmọ kí o àbẹ́ ẹ̀ ní kan ẹ kára ọwọ́ bá sì ti mọ́ kábà ká dá sínú wọn tàbí àfikún rẹ̀ sí pé tí ìlà ta gbà ń jọ tí lágbádá wa bá wa jagun òun bá ká wa mọ́lé ọlọ́run là wà o mo lánàá mo lá ń bọ̀ ni pé àwọn ọmọ ìjàpàtà bí wọ́n ti ṣe kí ni bí wọ́n ti rí nìyẹn bí wọ́n ti rí nìyẹn so ẹni tó bá fẹ́ dìfẹ́ndì wọn lè mọ dìfẹ́ndì wọn èmi ò láwùbàdí ẹni bá sì fẹ́ sọ pé wọn wọ́ọ̀sì tó báyìí ní tí wọ́n fi mọ̀ wọ́n ni wọ́n sọ ní tèmi náà fi mọ̀ wọ́n ó ní kí ni ọlọ́run sáré kankan wọn abilu abimá ni wàkàrà mi wà ayé ti wọ fọlẹ yìí sílẹ wọ ìyá kọmi ẹni màá fi hàn wà ní ìjẹkàn tán yìí bá wà á máa lọ tọkọ bọlá wà ṣe fàmí kò lè dọ àmì sọ àl wàhí tù fìlà tù kwẹsàn tìrì fọdọl fọdọl. Ó rà tó rà sí ẹ̀. Ṣọ́ọ̀tì lọ gbé jíni mọ́tàlá sí tàlẹ̀. Wọ́n fara ọlọ́run láàrin ọ̀dà kù. Àfáàdì ẹni tó jẹ́ sí mọ́tàlá sí gbé wà lọ ní ta. Pé lẹ́yìn oṣù kan àbóṣù mélòó. Lẹ́yìn oṣù kan àbí ó padà wá lówó. Ó wá lọ ra mí padà sínú mọ́tàlá sí. Ìpè ṣe ẹrù ẹni bẹ́ẹ̀ gbòòrò ti rí má jí ẹ́ jùlọ mọ́tàlá sí ta ọ́ amákọ́ lọ́wọ́ fòrìjì gbogbo wa gbogbo ọjọ́ ta bá rẹni tó fọ́ọ̀lù síbi irú ẹ̀ṣẹ̀ ọjọ́ ta ti rẹni tó fọ́ọ̀lù síbi irú ẹ̀ṣẹ̀ tó wà lọ gbé jìnnì mọ́tàlá sí ta tó bá lè dá yìí tó gbé ta gẹ́gẹ́ padà òun ló dájú n tó gbé gẹgẹ torí yẹn gẹgẹ ni property mọ́ṣáláṣí tó bá lè lọ́dọ̀ àwọn ẹni tó ta fún pé tí ẹ̀ tí ìlú kíní ìbàjẹ́ aláwọ̀ tí ìlú ìbàjẹ́ ẹ̀dàkùn ìbá ń gbé ó ta kò wọ́n yín rè mo fẹ́ dá padà síbi tí mo ti lọ jì gbé ádà ọ̀tọ̀ bọ̀ tó bá jẹ́ pé ìyẹn gangan bí àwọn yóò náà ti gbé lọ bí kan àbí yóò ṣáà dé àwọn náà bá wọn gbé lẹ́mọ̀ àbí nǹkan kan ó wà lọ ara tuntun mi ó sì gbé wá sí mọ́ṣáláṣí ìjọ wà ní ìdí kó sọ fáwọn èèyàn pé èmi mo dí ẹ́ńjìnì tíjọ́ sí ẹ̀ka ní nǹkan èèyàn la jí ìgbà míì wọn necessary but eléyìí dúkìá ta lọ jí dúkìá mọ́ṣáláṣí dámì padà àmọ́ mọ́jì ó mọ lórí yẹn nìkan wá jẹ́ kí ṣe olórí ó pọ̀ lẹ́yìn pọ̀ dá padà kí alukurani tó pọ̀ gbàwẹ̀ ó pọ̀ kódà tó bá ló tó ń lọ mọ́ra nítorí ẹ̀ kọ́ máa lọ sunkún àforíjì pé ọlọ́run tí mo dánwò yìí lákùnmọ́ ṣàfi ọyọ rẹ jẹun a sì ta máa pé iná lọ́ha là yàgò fi rò ẹ̀yìn yóò ṣe àkàbí ọ̀yàgò fi rò àdúrà dáríká iná lọ́ha yàgò fi rò dùnúbà jẹ̀mí à ọlọ́run fún ìjẹni kankan wa ọlọ́run tí a lè àná. Ok ẹnìkan ti fún mi fatuwa mi o ọmọ wọ́n ní kí n á di tirẹ̀ kan yẹ kí n á di ẹ̀ sínú àwọn tirẹ̀ àti mo nílé fata níbọ̀ ìmọ̀ ká sọ́lọ́tò ká níjọ fúráìdì kí ni ẹ̀sán tó wà fún ẹ̀sán ńlá ni àwọn kọ́sọ́nà nípa muhammad ní sọ́lá àlùsọ́lá ẹlẹ́ẹ̀kejì ni pé ó wà nínú nǹkan tí ọlọ́run bá máa fi ńlá ní kó lọ́wọ́ alimọ̀ṣẹ́ ẹ̀dẹ̀já ọlọ́run fa búrú rẹ̀ kan wá so ló àwọn afá mi náà wọ̀ oríṣiríṣi lórí ẹ̀ àmọ́ àwọn ọlọ́wọ́ alam sunna ní ká máa kí àwọn fọ́tọ̀lẹ́yà àmọ́jú ìjà lákọ̀ọ́bà ó ok ó fa igbó ó fa igbó.
طيب انا جاي يكون ممتي من فاغول ولا حج باتو دي حج بياكو ممتي ما كفاغوا هو ان طواف نبي دو تين طواف يمبل كوسي ودا بو يوم بينو احرام ibi siru eni e ma tonawo abi ko ni tonawo tori oro iyan tonawo ko tonawo eni kan kan o le dawo re ko siru e se teni o ba se bo se tobi to majo tenu e jade pe yo to eni ti o kokko tonawo ko da ko ma se zina olorun lo mo tori awon e se ta mo dai categories ni yi ta ba ti tuba nu e ta pada si di e ma ti da forije eyi ta tuba ta fi di waju olorun iran meji ni o imma ko lo fi ya re je wa e odo lo lewo tabi ko lo ba subhanahu wa ta'ala o se kini ko mo juko fe ni to ti pe ko tuba laye a de mo juko fe pe ma lo buyo ni se olore mi ti o se akoko ni elekeji gbogbo en to ba jade laye sori ise ta ba se gbeyin imbe na ti ma bere se ru fun wa iru eni to n to wa fun to wa ninu ihram to fi ku yen anabi muhammad sallallahu alaihi wasallam o ni gbogbo en to ba ku sinu ihram anabi la so ihram yen na ni e fi koda e ma bo ori re han so bo je ko ni ihram ngba tin be laye agbodo ko gboro wo nkan sori be la si ni bo ori re anabi to ri pe fa innahu yub'athu yawm al-qiyamati mulabbiya to ri pe ti wo ba dide la al-qiyama wo gbe dide leni ti o ma se labbaik allahumma labbaik labbaik la sharika lak innal hamda wan ni'mata laka wal mulka la sharika lak alawo ba si lolu fun yo atamanna yawman mun tamojo ti bubu wa ibai ta do lo si hajj le kan na allah alawo de si lolu fun wa be alawo si be bi idhni la barakallahu fikum aksa fadda la ma ma hadna fad ma be okay todo maya okay lamu de dafu lo se yen mi so mo se eni to ba se daada fun wa ti se muslimi inja le so jazakumullahu khairan fu kini tuma jazakumullahu khairan Allahu salaamu meanwhile gbogbo en to ba se daada ko ba je muslim ko ba je christian latama pe yo gba daada ni wa na ti daada mo bo mo pe ru oro yi won ti bere egbe yi na tan si dawo bayi lowo sheikhuna al-allama muhammad ibn salih al-uthaymeen alayhi rahmatullah ama yin na ti oro daada mo sugbon mo lero pe nkan ti mo gbo yin bi oro won o na nkan ti mo establish Allahu ta'ala and again, I am presently in the UK where I participated in Ijanaza, prayer after Salatul Jummah yesterday in a masjid. I presume to be a Sunnah compliant. Okay. Yeah, it's presumed. Okay. The Imam who led the Ijanaza prayer recited, is your request that you pay? For complete. That's what I want to remember. Question was complete. I know recite kinika. The Imam who led the Janaza prayer recited. We are coming to question. I can't say kinin that you be kiniwa full. She had a question. Okay. The Imam who led the Janaza prayer recited openly. It was the first time I would be witnessing such. Not only that, the Imam also recited Surah after the Fatiha before the second Takbir. He also recited Darud, Darud openly. Is this allowed? Imam Tami Pelu Darud. Well, Arakul Lehal. Abdullah ibn Abbas, Abdullah ibn Umar, Allah anhu, and Sahabat al-Ma'in, and Aqrab, and Wudakwa Abdullah ibn Abbas. Ona ti ki wo soke ri ngba to kirun fa won eyan ha o wa so fun won pe oni li ta'lamu annaha sunna oni mo mama ki fa ti ayi soke ke ni mo pe kini sunna so en wa mo ri ma babu ti ru awon ti won so yi wa
so tori pe gbo awon masailu ti won bere atanka sura atanka kinikan awon oro ti awon enu awon ni mimo ti o se kini ti o ku lori so boyo ri nteni e wa lori oni ti o se nbe wallahu a'lam barakallahu fik ari ekiro nko e ari الله أعلم أنا ما سأسأل يا أبو يفهم وصلي اللهم وسلم على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين لا لا إن شاء الله أما قد يلوري على إني بحج إليتي أمبار سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله